الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة الدعوة النبوية الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. After giving thanks to Almighty Allah and after asking for the favors of Allah and His mercies upon the noble soul of Prophet Muhammad sallallahu alaihi wasallam, his household, his companions, and the generality of the Muslims, we are all welcome to this important gathering where discussions about the issues of Islam, vis-a-vis the realities of the Muslims being tabled and discussed. Every one of us is welcome here. I'm very, very happy to be with you, to discuss this topic with you. Though, I will say, from what I've gathered and from the interaction I've had with the organizers of this program, it appears to me that the topic is larger than what I'm supposed to discuss. The topic is Al-Islam bin al-Ams wal-Yawm, Islam between yesterday and today. You know, it encompasses everything about Islam. So it now made me to find out from the coordinator, what and what do you want to discuss? What do you want the point of emphasis to be? And I was told that we should rather discuss about our Salaf, our pious predecessors, how they were, and how we can learn and tap from their dealings and experiences, and how we can use what we have learned to better our own understanding of Islam and be useful to ourselves and our society. My brothers and sisters in Islam, I think if I'm not mistaken, if I'm not forgetting, as soon as I set my foot on this institution, I remembered that about 21 years ago, I was here.
At that time, I was self an IGMB program 21 years ago. Probably after that time, whether I visited or not, I could remember. I knew that I was here then. And probably most of us, by then, some of us were just being born. Alhamdulillah, we are here together again to discuss and to share and rub minds. We are youths. And the great percentage of the people who pushed the developments and the achievement of Islam today, right from the time of Prophet ﷺ, were youths. Brothers and sisters in Islam, why is it important for us to talk about yesterday Islam? Why? I will say first, the Prophet ﷺ himself, I will say Allah himself. When Allah discussed how He sent the Prophet ﷺ to us, Allah says, يُسَبِّحُ لِلَّهِ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ الملك القدوس العزيز الحكيم هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم. Allah said He had sent the Prophet sallallahu alaihi wasallam. He sent us as a messenger fil ummiyin. He raised the Prophet among the Umayyun. The Umayyun are the unlettered people, the Arabs. He raised for the Prophet Yatlu alayhim ayatihi. That Prophet will be reciting the verses of Allah to the Umayyun. Wa yu'allimuhum wa yuzakihim, and to also purify them. Wa yu'allimuhum al-kitaba wal hikmah, to teach them Quran and Sunnah. وَإِنْ كَانُوا مِنْ قَبْلُ لَفِي ضَلَالٍ مُبِينٍ. Even though before the arrival of the Prophet ﷺ, they were in strayers, they had gone astray. Allah talked about Al-Ummiyun, the Arabs, the people to whom the Prophet ﷺ were directly sent, was directly sent. وَاللَّهُ says وَآخَرِينَ مِنْهُمْ. And Allah never limited the message to only the Arabs that were present in the light of Rasulullah. Some other people will also join them. But up to the moment when this ayah was being revealed, Lamma yalhaqu bihim, they have not yet joined them. They have not joined them. Allah says this message is for those who were present then, and for those who are akharina minhum, some other people who are not Arabs, and lamma yalhaqu bihim, that up to the moment that this verse is being revealed, they have not yet joined them. Allah had captured that too. Allah had made arrangement. Allah had made all the plans that what the Sahaba were entitled to be listened to follow, those who also follow them too should. We have to follow it. And that is why we say Islam is universal. Because if Allah mentioned Ummiyun, the unlettered, Allah says, wa akharin, means some other people, meaning that who are not Arabs. So Allah mentioned that. So it means those who are present and those who will join them, a shared message, a single message, is to be shared and is to be understood and is to be followed and is to be taken to tenaciously. That is the first one. Then also the Prophet ﷺ, in the hadith of Bukhari, Muslim, Nasa'i, Abu Dawud and others, Prophet ﷺ went to cemetery one day, Maqbara. When he got there, Prophet ﷺ did the adhkar, said, Assalamu alaikum dara qawmin mu'minin. O the inhabitant of this cemetery who are mu'min, the mercy of Allah, the blessings of Allah will be upon you. After Prophet had said that, Prophet said, Waditu anna ra'ayna ikhwanana. How I wish, Prophet was saying it, how I wish that I saw
my brothers. How I wish I saw my brothers. Then the Sahaba now asked Rasulullah, Alasna ikhwanak? Are we not your brothers? Rasulullah said, no, you are not my brothers, bal antum ashabi. You are my companions. Wa ikhwan, no, our brothers, alladhina lam yatu ba'd, they have not yet come. They are yet to come. Rasulullah has been longing. He was longing to see us, to know what will become of us. Rasulullah said it. He said, they are yet to come. Wa ana faratuhum al hawd. I will be their farat in the basin, al hawd, in the day of Qiyamah. What does it mean? If you have a source of water somewhere, and a group of people happens to find themselves in the desert, and they are in the need, they know they will be in need of water, they will not pick one among them to go before them, to go and search and look for a source of water. That person that is sent is called farat in Arabic. Rasulullah was telling us that, okay, he will be our own farat. It's just like somebody said, I will go there and prepare the ground for you. Because Allah will bless you with al-hawd. Al-hawd means basin of water. That will be there. Anybody that is mourning will also drink from what? From that basin. But I will now be their farat. So that by the time they come, although I'm unable to see them, but there will be a sign that will make me to know that, okay, this and this and this are part of my ummah. I'm part of obedience, servant of Allah who had followed me. So Rasulullah said that. Rasulullah himself was yearning to meet us. He said, Waditu anna ra'ayna ikhwanana. I wish I could set my hands on my brothers. So meaning that we are their brothers. So if that is the case, it means anytime, any day, and issues are happening, we have to be appraising those issues and be discussing it, be looking at it based on what those who were present were upon, so as to know where we are and what we ought to have done to be in good standing. Though we can't be like them in all ramifications, but if we can just decide to pick things that they have done and we try to implement it in our lives, we'll surely have that peace and tranquility, and we'll have the sense of belonging that, okay, we are Muslims, we are following the path of the Sahaba. So from this prism, from this angle, that is how I want to look at it. Okay, we say Islam between today and yesterday. How were the Sahaba? How were the Tabi'in? How were the people that follow them? And how we can benefit from their life histories and do something for ourselves. My brothers and sisters in Islam, we are youths. And a young man or a young woman is blessed with energy, vigor, determination, enthusiasm. Also, a young man is also dynamic. His thinking is not limited. He has an unlimited horizon. But in some instances, because some people erroneously believe that the Sahaba or the Tabi'in, that they belong to the medieval period, and so we are in the modern time, that we are better than them, or if we decide to use their thinking, we will be limiting ourselves. I think you see this submission is premised on ignorance. It wasn't the time that the Sahaba came that was important, but the message that they related with. The message, a universal message, an everlasting message that can stand the test of time is what they experienced, and that was what made them different. Nowadays, you will see, we always have this belief that as Muslims,
or as somebody who is practicing Sunnah, or as a Salafi, that every one of us is bound to be alim, that we are supposed to be scholars. Are you with me? And because of that, so many talents are being wasted. And as a result of that, we also waste our times on things that we are not supposed to be there. And we will think erroneously that that is how our Salaf were. They were not like that. There were people who knew what Allah expected of them and what contributory role they could play in forging ahead the cause of Islam, and also what and what is to be done, and the categories and the level of what is expected of them. Let me give you instances. The Prophet ﷺ was so good, apart from being a prophet of Allah, was so good in knowing and in harnessing the potential of any given Sahabi, so that he will attain he will use his potential in an optimal way. I always give brothers this example. If I ask you now as we are sitting down, that how did the adhan, calling to prayer, how did it start? Who will say? A Sahabi, a companion of the Prophet ﷺ, Abdullaah ibn Zayd, had a dream. In the dream, somebody appeared to him and he told him. The person that appeared to him had bell with him. And he was telling Abdullaah ibn Zayd that, will you buy a bell? Oh, Abdullaah ibn Zayd, he told the person that I want to buy this bell. And the person said, for what? Sir, we want to use it to be calling people to prayer. And the person in the dream told him that, no, you don't need this one. Rather, let me teach you what is to be said when the time of prayer enters. And he taught him adhan. But when Abdullaah ibn Zayd woke up from his sleep, he told Prophet ﷺ about the dream. Prophet ﷺ told him that, okay, the dream is a real dream. That is a form of what Allah wanted us to do. Prophet ﷺ endorsed it. It made it sunnatun iqrariyah. That is a sunnah that was approved by the Prophet ﷺ. But you see, if it were to be any one of us, somebody that had the dream and was taught the adhan, if it were to be us, what are we supposed to do? It's okay, you should be the one that should be calling to prayer. Since he was the one that was taught, he was the primary receiver of that message. And we expect him to know it better than anybody. But among the callers of adhan, the lifetime of Rasulullah, was that Abdullaah ibn Zayd there? No. Rasulullah rather now told him. He told him that the adhan that you have been taught, teach Bilal. Alqihi ala Bilalin. Teach Bilal. Why? فَإِنَّهُ أَنْدَى مِنْكَ صَوْتًا. He had a better and far-reaching voice than you. The question is, ask yourself, was it Prophet ﷺ that put the voice there for Bilal? Bilal had voice. Prophet ﷺ knew how to tap that voice for a purpose. Yes, you have had the dream. But the fact that you had the dream, you don't have the voice to call there. Teach Bilal. And Bilal did that. You will see, okay, this person has something that can be used to accomplish this task. Some people are good at talking,
some are doers. Some are good at organizing things. Some are good team leaders. Some who arrange. So all these are what Islam looks into, so that the whole purpose or objective of Islam is achieved. We have left that very important point unattended to, because we had a misunderstanding of how the Sahaba were. Another example. The Prophet ﷺ will always look at people and what they do for a living. By the time he looks at them, in most cases he will not tell them, okay, leave this one, so that you will now be, you will be the one that will be there every day in the mosque. No. The Prophet ﷺ looked at Abu Sa'id al-Khudri, radiyallahu anhu. He told him, he said, Inni araka rajulan tuhibbu al-ghanama wal badiya. I saw in you a man that loves his flocks of animal, cattle. You rear cattle. Wal badiya, and you like living in the bush because of your cattle, where the greener pastures are. So that is his occupation. Then what Prophet did was, what the Prophet did was to now give him something that will not make him to leave what he's doing, but will rather make him to make more rewards while doing what he's doing. That, okay, you rear animals, okay, it's good, it's not haram. So, okay, let me add something to that, that it will not be too cumbersome for you, but at the same time it will make you to get reward. So Salah says, فَإِذَا كُنْتَ فِي غَنَمِكَ أَوْ بَادِيَتِكَ, anytime you are within your cattle in the bush and the time of Salah comes, for adhan bi Salah, call to prayer, where you are, that if you call to prayer, anybody, whether it is a human, a mankind, or a jinn that hears the call to prayer, you will be rewarded for where your voice gets to. It doesn't tell him to leave rearing cattle. You also see instances. Umar ibn Khattab radiallahu anhu will tell you that he and his neighbor, kunna natan inda ala Rasulillah. Myself and my neighbor will always alternate going to the Prophet sallallahu halqa. That he will go one day, I will go to the market to take for a living, to take off my living and deliver my family. When he comes back, I will ask him what happened in the halqa of Prophet sallallahu. He will tell me. The other day too, I will go, he will also go for his own business. When he comes back, he will also ask me. So I always tell people, the Sahaba were such outstanding people that know what and what is to be done. Where you can combine your life and your hereafter without any itch or hindrance. But this thinking that we are having today now, we tend to push everybody to things that they don't know how best to do it. And we, well, if that is the but we always claim again, as we pay our salafu shame, we will not get results. At the end of the day, as we talk, bounce, how about shame? So we better say shelo Islam on the we do several things in the name of our salafu shebai, our salafu shebai. It mean below to only evidence we want shebai, but only tuma. It mean that the police are man so ni kofe control. So and until get back go ye pé tá bá fẹ́ ṣẹ̀sìn tá bá fẹ́ kírun
ká kírun bá wọn sàhábà ṣe kírun àbí ká gbà ìbọn ṣe gbà bẹ́ẹ̀ náà ni pé tá bá fẹ́ live life wa a gbọ́dọ̀ understand the life wọn tá bá fi lọ lè gbé síra wọn is either we will not get results or be doing the wrong thing. So èyí kí n fún yín example yìí tí bá ṣe jókòó yìí tí mo bá bi wá wípé nínú àwọn tán jẹ́ àwọn àfá láàrin àwọn sàhábà I hope ṣe ẹjọ́ ṣe nìkan mẹ́bí àti ògbọ́ Yorùbá is there anybody that doesn't understand Yorùbá okay to alhamdulillah so tí mo bá bi wá pé nínú àwọn sàhábà àwọn tán jẹ́ scholars nínú wọn ká máa dákọ̀ wọn ẹjá try the scholars among the sàhábà my brother Aisha radiyallahu anha now Abdullaah ibn Abbas radiyallahu anhu Umar ibn Khattab radiyallahu anhu my brother now Abdurrahim now the scholars among the Sahaba just anyone Abu Hurairah now so you see now somebody mentioned Abdullaah ibn Abbas mentioned Umar ibn Khattab mentioned Aisha radiyallahu anha Abdullaah ibn Abbas let me just speak him. Abdullaah ibn Abbas was a scholar among the Sahaba. But among his teachers, among the Sahaba too, because he was a young man, when Prophet died, Abdullaah ibn Abbas was just 13 years old. Was just 13. So, meaning that there were senior Sahaba who are also scholars. Abdullaah ibn Abbas also learned under them. Among them is Zayd ibn Thabit. Zayd ibn Thabit. Zayd ibn Thabit was an Ansari from the clan of Ansar. But right from his youthful age, Prophet had noticed something about him. He was very smart, very intelligent, very trustworthy, and very diligent. He was among the Ansar, but Prophet discovered him. And the discovery Prophet made about him really helped him later in the task that he later undertook. Prophet called him, Zayd ibn Thabit, as a young man, that the Jew, they write letter, we share correspondences. The Jew will write letter to me, I also give back response to them. But I want somebody that will learn the language of the Jew, Saraniya, and after learning, so that he will be able to read the letter for me when a correspondence is shared between me and them, and also when I want to write to them. I want somebody that will be able to do that. Zayd ibn Thabit took it up, and he learned the language in 17 days. 17 days. Both speaking and writing. Though he could have had some acquaintances with language, because the Jews were also in Medina. But we know to write something officially, so he learned it. And he was the one doing that for Prophet. Because of that, you know, it was rare among the Arabs then to know somebody who could write. Because of that, another task was given to him. He was one of the people that was also writing Wahy. Quran. Entire Quran is revealed. Zayd ibn Thabit will be the one to write it. You see now, something, a task that was given to him, now, that it can look mundane. That you think about but the same time, the same task, the same talent, the same iṣẹ́ tán fún ló padà tún wúlò wọ́n kọ́ wáyé kalẹ̀. A young man, for that matter. Now, the fact that he was very smart, intelligent, he could read, he could write, it made him to also be one of the memorizers of the Quran. So you could see how an accomplishment in one aspect of one's life
could lead to an accomplishment in one's deen. This is how we should think. The only thing, know the boundaries of Islam, the boundaries of Sharia. This is allowed, this is not allowed. Are you with me? And you will always have avenues, things that are allowed. They are too much than things that are not allowed. You are not limited in exploring what is allowed. If you are able to write, that skill itself will assist you in your deen, though it might not be the primary purpose for which you have learned it. Don't you see too that if somebody is educated and he understands the deen, his deen will be better than somebody that's not educated, because he will be able to explain certain things that other people might not be able to explain. So Islam has never separated between life and hereafter. The only thing is one should be a vehicle for the other. So I told you, Zayd ibn Thabit learned what? Writing. He learned Arabic. He knew how to write Arabic, which was a very rare thing among the Arab. He learned another language. Also, he was writing wahi for the Prophet ﷺ. And if you ask anybody that among the Sahaba of the Prophet ﷺ, when it comes to the science of inheritance, who was the leading figure? It is Zayd ibn Thabit. It is Zayd ibn Thabit. You will see that one thing is impacting on the other. Now he did this one, the light of Islam. Because of that too, he became a scholar. That somebody like Abdullaah ibn Abbas had to learn a lot from him because of the gap in age. Though Abdullaah ibn Abbas was from a noble family, was from the family of the Prophet ﷺ, but learning is learning. You can't acquire it without learning. So he had to learn from him. After the demise of the Prophet ﷺ, though Quran was written down in the lifetime of the Prophet ﷺ, it was an official thing. It was not arranged. It wasn't that everything was in one place. So let's go Abu Bakr ibn Attab, Abu Bakr radiallahu anhu, Abu Bakr. Let's go Abu Bakr Siddiq. Ó di wípé àwọn tí wọ́n memorize Quran náà àwọn Sahaba wọ́n lọ sógun. Ogun ti ẹ̀kọ́, ogun tó ṣẹlẹ̀ Orobo Reda, àwọn tán láwọn ṣe Islam mọ́ àtàwọn tó jẹ́ dissidents lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, ogun tán bá wọn jà wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán memorize Quran. So there was a need pé Umar wa suggest for Abu Bakr pé bí kìíní ìṣe lọ lóòótọ́ you people are master memorizers, but tó wẹ́ pé at the rate that people are being killed, we are losing people, a lè rely lórí memory nìkan o lè sọ anything tó lè ṣẹlẹ̀. These are the people that are thinking. They were the one that thought for us. They are thinking. Ló jẹ́ káwá sí ìrìnmẹ́ mùsùlùmí lónìí. Ṣé Umaru ń gbà wá yìí ni? Abubakar ń gbà wá yìí? Wọ́n ò gbà wá yìí náà. But èyí táwọn tíkẹ̀ kan ti gbọ́ lásìkò Ànábì sallallahu tó ń ṣe ó prepare wọn mọ what to do at any given point. So Umar wa sọjọ́ fún Abubakar pé àwọn èèyàn ti kú lọ, ẹ jẹ́ ká wá bá ṣe fẹ̀kan kọ Quran kalẹ̀ pẹ̀lú kálò tí kọ lásìkò Ànábì sallallahu ká tó jọ káà pé complete ó wà lójú kan. Abubakar was not convinced nígbà yẹn pé kayfa asna'u shay'an kayfa af'alu shay'an lam yaf'alu rasulullah. Báwo máa ṣe nǹkan tánàbí ò ṣe, but later Abubakar náà padà pé no kan tó ṣe tó correct ni ó máa sọ. Ibi tí mo wá lọ ni pé Abubakar wá pé Zayd ibn Thabit jọ. You see that, okay, something that you will use later in future, time kan ni wàá ṣe, time kan ni wàá lò, and you will learn it at a given time and it will be useful at another time. Kì í ṣe pé nígbà tó bá ti dé náà lẹ́mọ̀ sọ pé what do we now do now? Everything is about what? Planning.
now ìtàwọn sọ̀hábà là ń sọ yìí o ẹ wo nǹkan tí mò ń sọ yìí ẹ ò lè fi ìtàn àwọn wọ̀nyí wé ẹni ìtàn àwọn kankan ní medieval period because wáàyí ó jẹ́ kíni ó jẹ́ kójú tí wọ́n là Abubakar wa pè Zaid bin Thabit ó bá ní inni ra'aytuka shaban aqilan la natta'imuk ọmọ ọ̀dọ́ tó ní làákàyè ni ọ́ are they suspected of any evil aqil intelligent sharp youthful la natta'im you are upright with impeccable character. Gbogbo institution tẹ́ bá lọ lónìí gbogbo ìpátápátá bẹ́ẹ̀ sì wà ní poli àwọn tó wà investor wọ́n sọ fún ẹ pé we are here to train you to be of kini learning and what learning and character gbogbo wọn tó mọ̀ sọ náà wọ́n kàn máa treat ẹ̀ learning and character tọ́ now ẹ̀yin ó rò pé bóyá modern thinking ni yes, by the time universities were now built, the people now got to know that there should be learning and character. Already this is stated in this hadith. Abdullaah said, why we are choosing you to be the chairman of the writing committee of Quran is, and tashab, you are youthful, meaning that you have energy, you have determination, you have dynamism. Aqil, you are intelligent, and la natahimuk. We don't have any suspicion against you. What is it? So Abubakar say later, where did he got it from? Even before now, he wasn't been now what I'm called Nabi sallallahu alaihi wasallam. Meaning that to basi pe lóòótọ́ ó bá ní àwọn wa kan lọ́wọ́ ni tó wà trustworthy. Ọlọ́run ó ti tú àṣírí rẹ̀. Láti gbà tó Ọlọ́run ò ní jẹ́ kí wáyé rẹ̀ sọnù. Ànábì náà sì ní choose. Gbogbo àwọn wọ̀nyí nísìnyí àwọn ṣàbábù náà ni ó. This was Islam. Anybody tẹ́ bá rí nínú àwọn sàhábà tó bá ní inclination sí nǹkan kan already nǹkan tí ó bá jẹ́ kó lè accomplish ẹ̀ ó ń jòkó tí ó lẹ́ni ẹ̀ tí ó mọ̀ so that yóò lè ṣe fún ọmọ ni kìí ṣe ẹni tí ń já káàkiri. Wọ́n yẹ́ dẹ̀sẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lásán kìí kan sọ̀rọ̀. So torí ìmọ̀ tí Zaid bin Thabit ní ó há Qur'an ó gbédè mi ó lè kọ ó lè kà ó mọ mìíràfù ó mọ gbogbo. Abdullaah bin Abbas now happen to be a student. Abdullaah bin Abbas náà ti wá rí ó ti rí quality ilá Zaid bin Thabit pé ọkùnrin yìí Ansari yìí ó wà loaded. Abdullaah bin Abbas was just 13 when Rasulullah died, but òun ti rí pé okay by the time táwọn àgbààgbà yìí bá lọ tán àwọn kan ni wọ́n á gbà fún wọn àwa náà ó lè àwa relevant ń gbà yẹn. Abdullaah bin Abbas wá sọ pé òun sọ fọ́ọ̀rẹ́ wọn gbà wọn pé ta'alaw bina ila ashabi rasulillah já lọ ká lọ sọ́dọ̀ àwọn sàábí ànábì tí wọ́n dàgbà àgbà nísìn nata'allam minhum ẹjá lẹ̀ lọ́dọ̀ wọn ìtumọ̀ ẹni pé sódà táwọn bá ti lọ tán àwa ní ó kú. Ọ̀rẹ́ ẹni tó bá sọ̀rọ̀ ń jọ sọ pé atadhunnu anna an-nasa sayahtajuna ilayk ọ̀dọ̀mọ̀ rẹ̀ sọ̀rọ̀ báwọn yóò wá ní ìdìmọ̀ rẹ̀ ní táwọn afá pọ̀ tó báyìí. Báyìí náà ṣe ronú ní sínú ẹ wo a boy of 13 years torí pé ó gbé láàrin àwọn àgbàlagbà. One of the striking features of learning lásìkò yẹn ò ní wípé wọn kìí separate ọmọ kékeré kú láàrin àwọn àgbàlagbà. Ọmọ kékeré tètè ń ronú àgbàlagbà sí ń ronú. Ara nǹkan tí modern day instruction research ìtàn ṣe tí ń sọ nísìnyí pé if you want your child to be of good thinking, whether they were intelligent, you talk to him like an adult. A child, you address him like an adult. You relate with him like an adult. In turn, we need singing, but
kó tó di pé wọ́n sọ àwọn sàhábí Ànábì sallallahu alaihi wasallam ibi tí Umar al-Khattab bá jókòó náà lọ́mọ rẹ̀ náà ń jókòó tó ti ń gbọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam question tẹ́lẹ̀ bá béèrè ilé ní ó sì gbọ́ kódà débi wípé tánàbí sallallahu bá throw question sí wọn pé Ànábì sallallahu sọ fún wọn hadith Abdullaah ibn Umar wípé ta ló mọ̀ nù yín igi kan bẹ tó ṣe pé mùsùlùmí ló jọ kì í rẹ ewé sáàmù tó mọ́ rẹ ewé pé that is ewé rẹ̀ já pé ta ló mọ̀ àwọn èèyàn sáà ń dákọ̀ gí igi báyìí ni igi báyìí igi báyìí Abdullaah ibn Umar wá ní jọ tánàbí sallallahu sọ òun mọ́gi tó jẹ́ fàwọ́kọ̀ fi nafsi an-nakhla mo bá ó dà pé palm tree ni ó lóun wá fẹ́ sọ òun wá pé Abubakar àti Umaru wá ń jókòó àwọn àgbàlagbà ò mọ̀ bóòlè mi ó ṣe wá mọ̀ fastahiyaitu ojú wá tì mí wá dákẹ́ ìgbà tánàbí wá sọ ánsà fáwọn òun wá sọ bàbá pé òun sì mọ̀ òun rò bẹ́ẹ̀ o Umaru wá ní pé kí ló tó wá sọ òun lójú tí ó ní kò bá sí wù ú kan sọ pé ọmọ Umaru ló mọ̀ ánsà bàbá náà wà ń bẹ Islam dá Islam dùn the only thing ni pé kó kálukú discover tó bá fẹ́ ṣe fún kó discover tó fẹ́ ṣe ní Islam kò sí nǹkan tó wà important once tó bá yẹ kó bá sàtìjẹ́ halal ìyẹn ni thinking ti wọn ṣe ẹ̀dẹ̀ rí yàtọ̀ fún pòun ni the correct thinking kò ní máa dá wàhálà lẹ̀ because inclination ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni ìdánìkan bá sọ ìwọ kàn nídìí ẹni pé ok kí lẹ́yìn sọ tí ó làbó sọ pé minister bá ní mọ́tò mẹkáníìkì ní bàjá because iṣẹ́ tí ń ṣe ìmọ̀ mo dẹ̀ nídìí sáfíìsì ẹ̀ máa fún olówó náà láti sọ̀rọ̀ ká máa tún dúpẹ́ fún máa bá tèmi lọ bọ̀ tó bá ṣe pé ní ìsìn bí mẹkáníìkì ṣe wà wọ́n ní kémi náà kọ́ mẹkáníìkì ẹmọ yújà á máa jà ní torí máa máa sọ èyí tí bá lè ṣe mi ò fẹ́ sanwó fún ebi tálákọ̀wé náà ń ṣe dánù nígbà tẹ́lẹ̀ tó fi yíwọ́ torí tó máa ṣe mọ́tò pé manual ló fẹ́ ka tọ̀hún sì ń wò pé tó bá ti ka manual tán kò sáà já gbọ́ orí ó pè so bí mẹkáníìkì ṣe wà wọ́n jẹ́ king níbi tó bá wà ẹ gbọ́ ẹni tó ṣe pé Ọlọ́run ọba ó fún òun ní power of oratory power yóò jẹ́ king nígbà tó bá wà needed ẹni tó bá ṣe pé òun ní agbára láti ṣe research pé kó wà láàbù kó tẹ̀ mọ́ jáde kò gbẹ́ for publicity yóò jẹ́ king níjọ́ tí result ẹ̀ bá jáde ẹni tó bá yí pé owó bá lọ́lọ́run bá kọ́ òun mọ́ ṣe tó mọ̀ wá lọ́nà halali yóò jẹ́ king níjọ́ tó bá wà needed kí ló dé tí wíwá kàn wá kójọ sójú kan táwọn bára wájá let me digress a little ẹ má jẹ́ kí n gbàgbé kí n sẹ́gbùn sábẹ́ tí ń sọ lọ mo kàn fẹ́ digress a little ìgbà táwọn sàhábà dé Madina tánàbí sọ́lá ń ṣe mu'akha láàrin wọn tó ṣe wọ́n lọ́mọ ya tá sọ pé Sa'd ibn Rabi àti Abraham ibn Awf lànàbí sọ́lá ń pí ẹ̀ papọ̀ kájọ mọ̀ ya àbí ẹ̀kọ́ ni àwọn tán já ń sọ̀rọ̀ kí ni wọ́n ń ṣe wọ́n ń fáwọn ọmọ wọ́n pín nǹkan wọ́n pín dúkìá wọn sí méjì wọ́n fáwọn tán jọjọ́ mọ̀ àjírùn tán jọjọ́ mọ̀ ya ìwọ gbà but bí Sa'd ibn Rabi ṣe lówó tó bó ṣe sọ fún Abraham ibn Awf pé tọ́ ìwọ lọ níbi ìdíká jọjọ́ mọ̀ ya ọya ìwọ náà gbà báyìí ní mọ́ wọ̀rí Ọlọ́run fàlù báńkà sí ọmọ ní mẹ́kọ̀ọ́ sí ní dullani ala suq ibo lọ́jà yín wá ọjà market I know how to do it just tell me sanabi ló kọ́ lówó anabi ló kọ́ Abraham ibn Awf lówó àbí ló pé ìjòkó anabi kọ́ ló kọ́ bọ̀ ṣé nígbà tó padà lówó ṣé kó lò fún Islam ṣé kó lè experience fún Islam Abraham ibn Awf bó ṣe tó tán bá ń sọ̀rọ̀ láàrin àwọn sàhábà kò sọ̀rọ̀ ẹ̀kan tán bá fẹ́ yanjú tó gún ọ̀pọ̀rọ̀ pé dá sí kò sí bọ̀tọ̀ bó ṣe tó tó ń kọ́ kìí sí kí bóyá ń bẹ náà tó hápùrá náà sàhábà bọ̀ ọpọlọ ń bẹ téèyàn tó lè fi yanjú ọ̀rọ̀ umma kò fẹ́ sí issue kankan main issue big issue tá máa sọ̀rọ̀ nísìnyí náà current tank tá sọ̀rọ̀ think tank láwọn think tank tá ronú fún ìjọba àwọn think tank náà kò sí kankan tó ṣẹlẹ̀ ó ṣe pẹ̀lú security ni ó ṣe pẹ̀lú economy ni tó pé Abraham ibn Awf ní wà involved bọ́ kí sọ ní máa mú kéré kó lọ́wọ́ lọ́mọ Kùránì jù Kùránì débi pé bó ṣe wà tó lọ́pọ̀lọ́ tó pé kò sí nǹkan kan tán fẹ́ ṣe tí wọ́n pè láti látàrí Ànábì ni Abubakar ni Umar ni Abdullaah ibn Abbas ní kọ́ Kùránì Abdullaah ibn Abbas tó gbé ẹgbẹ́ ọmọ rẹ̀ ní kọ́ Kùránì tọ́ wọn kò sí tó bẹ́ẹ̀ kábílá bá sì wà rí ìfín bẹ́ẹ̀ torí pé ọmọ kọ́ bí pé àárín níbi tí ń jọba dìkọ́ bá ní ìdọ̀pọ̀ lọ rọ́bùn Awf Abdullaah bá sí lójó kò ní
tọ́ Abraham rán pé ó ní Abraham rán sọ pé dúlà ní àlàsó ọjà nílọ́jọ́ before you know it ó ti dolówó because nǹkan tó máa ṣe dáadáa nìyẹn kò wá dé tákùwà rẹ̀ kù kò dí ìmánì rẹ̀ kù ó tún á di value sí i tọ̀zẹ́dùmọ̀ fábí tí mo ń sọ lọ òun làáfá ara àwọn àfá náà sàhábà ni àfá ni níbi híá Kùránì ọha Kùránì àfá ni níbi mìíràn òun lọ̀gá àfá ni níbi kákọ wáyí ká Kùránì àfá ni níbi kíká tó ń gbọ́ foreign language ǹjẹ́ yìí ma bí tẹ́yìn ó ti mọ̀ pé lásìkò Ànábì sallallahu alaihi wasallam àwọn sàhábà náà sọ̀sán kò sí nǹkan kan tí ò wúlò tí ìbá ti ṣe haram wọ́n sì mọ́ bá ṣe ń lò ṣe bẹ́ẹ̀ gbọ́ kéèsì àwọn mẹ́ta tí wọ́n lọ sógun tẹ́ ń gbọ́ pé àwọn mẹ́ta tí wọ́n lọ sógun tánù sọ̀sọ́ láwọn bá wọn sọ̀rọ̀ àbí tó yẹ pé gbogbo táwa máa ń rí mú bẹ́ẹ̀ ojú hajjúrù lọ pé kí ló dé tó fi sálámọ̀ sí wọn tó bá ní pé àwọn mẹ́ta tí wọ́n lọ sógun níbi tàbí mú bẹ́ẹ̀ náà kí ló dé tó fi ṣe kíni kan àwọn mẹ́ta tí wọ́n lọ sógun àwọn káàbù tọ̀ ẹ̀yin ò mọ̀ pé nù kí sọ yẹn nígbà tánù sọ̀sọ́ là ní ká má bá wọn sọ̀rọ̀ láàrin táìmù yẹn ẹ gbọ́ pé ń bẹ̀ the king of Gassan ọba kan ọba Gassan ní láti Sham àsìkò yẹn ló kọ lẹ́tà sí káàbù pé a gbọ́ pé ẹni tó ló ń tẹ̀lé ti ipa ọtí má bọ́ sọ́dọ̀ wa sẹ́yìn ọmọ pé wúlò ní lọ́sọ pé bọ̀ wá pé wọ́n lọ́ba kan pè kí ló jẹ́ kí lọ́wọ́ pé káàbù jẹ́ kí lọ́wọ́ pọ́bà wọn fi ń pè who was sha'ir who was a poet wọ́n mọ̀ pé poet kí ni wọ́n fi poet ṣe poem ṣe rí lásìkò yẹn ẹni tó bá jẹ́ poet òun ni custodian of culture then òun ló sì mọ àwọn ogun táwọn èèyàn ti jà òun ló sì mọ wípé tẹ́ bá fẹ́ kí ní fẹ́ pé ní pẹ́pẹ́ yan minister of information nísìn minister of information bẹ́ẹ̀ ni àwọn ṣòwárà ṣe jẹ́ mà àwọn ni wọ́n mọ̀ sẹ́lẹ̀ ideas yìí àwọn mọ̀ document àǹkan tẹ́ ń ṣe pẹ̀lú orin wọn pa nígbà tajogun bá dà lágbájá ló wà wájú lágbájá àwọn ni orin yẹn làwọn yẹn ó ha so asset ni irú àwọn yẹn lásìkò wọn lọ́ba yẹn fi sọ pé ok ṣe ní ilé òun ni wọ́n jọ máa bọ káàbùnù máa lè ta so ṣe ànábì ló pé ìjòkó tó kọ́ lórin ànábì fún àìsàn pé kò lè kọ́ ni so gbogbo orú àwọn nǹkan wọ̀nyí ayé pọ̀ òun lẹ fi rí wípé gbogbo wọn the only thing tó pa gbogbo wọn papọ̀ mùsùlùmí ni wọ́n mùmìnì ni wọ́n òun kálukú wọn náà ní inclination ṣùgbọ́n tó bá ti kọ̀rọ̀ jihad kò sí standing army lásìkò ànábì pé àwọn eléyìí nìkan ló kàn gbogbo èèyàn ni and you understand a point there gbogbo èèyàn ni sọ́jà lásìkò ànábì sọ̀sán létà là ń yọ wò torí pé gbogbo èèyàn ni sọ́jà náà ni pé gbogbo mùsùlùmí ń gbà wọn pátá ní potential kíni sọ́jà òun lẹ fi pé ìsìláàmù lè lórí pé tẹ́yàn bá ti gbà ìsìláàmù gbọ́dọ̀ sọ pé ò ṣe mọ́ ẹgbọ́ sẹ́gbẹ́ ní sí ìsìláàmù fún freedom o lè mọ́ gbà ìsìláàmù àbí kò sí wàhálà o fẹ́ jẹ́ náà sọ̀rọ̀ o fẹ́ jẹ́ kìnnìyàn kan jẹ́ àmọ́mọ̀sán jízíà bó yẹ kẹ́ ìwé haúsá sí pé ìdájọ́ pé èèyàn lọ́wọ́ òsè ìsìláàmù wá ṣe tó wá lé ju ẹni tí ó fẹ́ kan gbà rárá lọ ẹni tí ó gbà rárá láàfílẹ̀ ẹni tó wá fi àgbà tó lọ́wọ́ òsè máa rẹpẹ́tọ̀ ẹpa ohun tó fa òun ni pé iṣẹ́ rí just like bí pé sọ́jà náà sọ pé òun ò ṣe army mọ́ òun fẹ́ lọ join army ìlú mi country mi wọ́n pa á ni wọ́n ní treason ló commit because spy ni ó jẹ́ àṣírí yín ni ó tú fún wọn kìí ṣe ojú tẹ́yìn fi ń wò nísìn kìí ṣe ojú làwọn fi ń wò torí pé nísìn bẹ́mi àti ìṣẹ́wà ní ìṣẹ̀kọ́ àwọn bá ṣe ń gbé mọ̀ àmọ́ kankan wọ́n ti pín iṣẹ́ ni lásìkò gbáhùn gbogbo èèyàn ní spy gbogbo èèyàn ló ṣiṣẹ́ fún state òun lẹ́rí kó fìyẹn náà ló sẹ́kù kọ́lá tàbẹ́ sọ̀rọ̀ modern democracy jágbàgbà sọ náà nǹkan ó sẹ́kù wípé treason sí wà dì sí náà treason sí wà pé ó tako state ó sì wà dì sí gbogbo èèyàn kọ̀ọ̀kan náà sọ́jà lásìkò gbáhùn so ìtumọ̀ ẹni pé sórí ó tẹ́wa lọ́rùn tó máa ń kó bá tí sí Islam àzá ní fáwọn kankan hàn ò ní màbí máa bẹ àmọ́ tí wá wà alásìkò gbáyúsọ èyàn olè sọ pé kó yẹ sí Islam àfikọ́ pé fẹ́ lọ jọ àwọn gúrùpù mi ni èyí dádó kò sí nǹkan tí yẹ dádó ẹ̀ lè gbọ́gbọ́n ní lábẹ́gbọ́n òsì Islam mọ́ mọ́ dádó ìtẹ́gbọ́n pé o ní mi òsì Islam mọ́ mọ́ fẹ́ di jù ìtumọ̀ ẹni pé ìwọ lọ dà another group wà á dẹ̀ sọ ẹ̀síwá fún
kò sọ̀rọ̀ pé èèyàn dá dúró ìyẹn náà bẹ́ẹ̀ táwọn èèyàn gbọ́ yé tó ń sọ pé èmi sọ pé òkè ẹ̀yin sọ pé nísìn èèyàn lè jẹ́ treason against state ṣe bí torí pé ẹni tó bá lè ṣe bí torí pé ẹ fi pé nǹkan tó já sí rí wa tá a fi ní sovereignty wa lọ́fẹ́ lọ gbé fẹ́ lómi so ẹyọ kan náà pa gbogbo wọn papọ̀ àfàwọn aróko nìkan ni jihad ò jẹ́ túláàsì lórí wọn ṣe ń gbọ́ mi yé ṣe rí nǹkan pọ̀ tá a lè sọ fúnra wa ṣùgbọ́n ẹ sáàjì mọ́ mu díẹ̀ báyìí mo kàn fẹ́ ká ẹyọ kan tẹ́mi wá after ẹgbọ́n ń bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan tẹ́ sọ fún yín kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn sàábì ànábì ṣe rí ẹgbọ́n kìí ṣe pé bóyá ilé ro fúnra yín tẹ́lẹ̀ bọ́ kó sí pé tẹ́lẹ̀ kan fẹ́ fi dì báyìí pé mọ́rò báyìí tó páwọn sálàfò rí bẹ́ẹ̀ no bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí tọ́ Zaid bin Thabit yìí òun wá láàfá Abdullaah bin Abbas wá ní òun wá sọ fọ́ rẹ̀ òun pé ẹjá lọ lè kọ́ mọ́ àwọn táàrin yìí àwọn náà lọ́njọ́ kan àwa láti take over ọ̀rẹ́ ẹ̀rọ wá sọ pé ìlà nǹkan so rò báwọn yóò ní ìdìmọ̀ rẹ̀ táwọn èèyàn pọ̀ báyìí alẹ́ ní ìdìmọ̀ rẹ̀ Abdullaah bin Abbas wá filẹ̀ despite pé Abdullaah bin Abbas kò he was from a noble family ó lóun wá lọ òun wá lọ lè kọ́ mọ̀ lọ́dọ̀ àwọn al-akabi min ashabi Rasulillah àwọn àgbàgbà náà sábẹ́ ànábì ara àwọn tó kọ́ mọ̀ lọ́dọ̀ rẹ̀ Zaid bin Thabit ó wá ń tó ń bá wá dé bẹ́ ẹmọ̀ gbọ́ ibi tí wọ́n lọ ní o tó ń bá dọ́rọ̀ Zaid bin Thabit ó ní kuntu idha balagani al-hadithu an Rasulillah tí mo bá gbọ́ pọ́n lá ọ̀rọ̀ ànábì kankan bẹ lọ́dọ̀ ẹnìkan bá sàbí báyìí ó wá mi pátá mi sọ báyìí èmi wà wẹ́ nìyẹn lọ tí mo bá wá dé bẹ́ ma wá dúó ń ta wà tawassadu ridai aṣọ bí tí mo wọ̀ ma wá fi rọrí mi ò ní kanlẹ̀kùn máa pé mo fẹ́ wọlé yá ìmọ̀ mo fẹ́ kọ́ ma dúó ìgbà tó bá tó ráyè náà ni kọ́sẹ̀ ànábì Abdullaah bin Abbas o kọ́sẹ̀ ànábì lẹ́vù tí Aliyy wá ní Abdullaah bin Abbas wá kọ́sẹ̀ ànábì irú òun ló yẹ kó lè sákọjù pé Ansari ní Zaid bin Thabit kọ́dà gan kó tó sọ pé bá mi pè wá lọ́wọ́ pé pẹ̀lú gbáwà jẹ́ fámílì An-Nabi sallallahu alaihi wasallam àdáwà náà lọ́lọ́fẹ́ kan fi kíní ìjínkí ẹni sẹ́mọ̀ jọ́lá láti sí jágùjàgù ní ìsìnkú ẹni gbọ́sọ̀kọ́ tó wọ́n òun jọ máa fáà kan ó sì ń dalé ayérú bọ́ bá jọ máa Nábì nǹkan á ti ẹ̀sà gbákó ẹ̀yìn torí pé bàbá mi bàbá bò Ọlọ́run ṣoore fún bàbá rẹ̀ kó ṣe láàfáà nìbà pẹ́ ibi tí ó ti mọ̀ ní pé bàbá rẹ̀ ṣe irú àfáà bàbá rẹ̀ ni àbí bàbá àti ẹ̀ ó lè mọ́mọ̀ kankan so question ni wípé so ní bó ṣe fi bàbá rẹ̀ Ọlọ́run kan pọ́n lé ni kò jẹ́mọ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run ọba òun lọ́lọ́run kan pọ́n lé so nígbà tó Ọlọ́run tó wá ṣe ń kọ́ ó yẹ kí wọ́n lè ṣe ni nígbà tó pé bàbá àti ẹ̀ kò nímọ̀ tó bàbá rẹ̀ ìwọ tó wá fọ́ọ̀lù àbí kò tó ní pátán ó yẹ kó lè ní pátán pé irú bàbá àti ẹ̀ onísìn tó wọ́n nímọ̀ nígbà bàbá ẹ̀ ti kó mọ̀dé wọ́n yẹ kí wọ́n tó lè nímọ̀ ju bàbá àti ẹ̀ lọ gbogbo tó wọ́n sọ náà pé bàbá mi wúwo padà mọ̀ pé básìkò bá padà lọ torí bàbá rẹ̀ bá ti lọ àwa àti ẹ̀ ní òjò kù ó dẹ̀ nílé kóòpù kò sì lè kóòpù àbó kóòpù orí bí kóòpù Ibn Hazm rahimahullah Ibn Hazm ma ń sọ náà wà fà Islam ó ní tó bá gbọ́ ẹni tí bá ń fi nǹkan tí èsì tí ẹ sákọ tọ́nà pé lágbájá ta ní ọ́nà nípa bàbá mi ní kí ní kan rákọ̀ bàbá rẹ̀ bá sọ nǹkan tí èsì tí bàbá rẹ̀ lè sáwọn dákọ ó lẹ́yìn tó jọ ní ẹjọ́ ẹ má bínú bó ṣe sọ ni mo fẹ́ sọ yìí ó lẹ́yìn tó jọ ní ó dàbí ẹ̀ntán sọ pé alágbájá you are impotent ẹgbọ́ bá ó lè ṣe wá ní aládùúgbò mi lè ṣe náà so wúlò fún Ibn Hazm ló sọ rahimahullah dìndìnrín èèyàn àdáà ní bàbá rẹ̀ bò so kọ̀ kankan lẹ́jọ́ ń jẹ́ ta so Ibn Abbas ó wá ní tóun bá ti gbọ́ ọ̀kan náà sàbíà tóun bó ṣe jẹ́ núbú fàmì tó àtàwásádò rí dáa yìí òun wà fásọ òun fi rọrí báyìí débi pé kọ́nà gan yè pé ó bò òun mọ́lẹ̀ torí pé kò sá ó fẹ́ gbà mọ̀ bó ṣe kó gbà fámílì ànábì lájẹ́ lóòtọ́ ṣùgbọ́n àwọn wọ̀nyí nígbà tó báwọn náà lọ́lọ́run pè nínú bá bá sí báwọn yóò bá ṣe ṣe náà láṣẹ ṣe ó wá ní Zaid bin Thabit tó wà jáde yóò ní
yabna ammi rasulillah ọmọ cousin Ànábì kí ló ń ṣe ń ta ẹ̀yin náà ní ń dóde lọ́n dóde fún gbọ́ òun fẹ́ gbámọ̀ ìmọ̀ ó bá ti sọ káwà wà bá ọ̀ lẹ́pọ̀ sábẹ́ yóò sọ fún náà ọmọ ìwọ fámílì Ànábì ní ọ́nà bá ṣe ń gbà náà ní ṣe gbà ẹ mọ̀ gbọ́ òṣẹ́ ń gbọ́ mi dáadáa tí zed mọ̀ sábẹ́ ìdìbà wá jáde Abdullaah ibn Abbas ọmọ sàkútẹ́ ìbá gun ẹ̀sìn kí ni ìjánu ẹ̀sìn yẹn tẹ́fìfà Abdullaah ibn Abbas yóò máa fa zed lọ sẹ́mọ̀túmọ̀ rẹ̀ lọ́dọ̀ Lárúbáwá sẹ́mọ̀túmọ̀ ẹ̀ ṣẹ́yìntọ́ bá fi sẹ́nìkan bá ti ń fa kí ní ẹ̀sìn ọ̀gá mástà ní ma ń jòkó tẹ́rú ẹrú ní ma ń bá fà ẹrú just like bí ẹ bá ti gbọ́ ilé mọ́ orin ilé because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí ẹ̀ pé ẹgbẹ́ kan kí ẹ tán bí ọkàn lónìí kan kọ́ ni pé ó pàdé ọmọ Ádámù ó ní kìíní kan wọ́n tó jọ gun kẹ̀kẹ́ wọ́n jọ gun kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀yìn sẹ́fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni sáà ti rántí so yóò wá fà àwa bá fa okùn tó bá wá fa okùn Zaid bin Thabit tó wá sọ fún pé tanaha yabna ammi rasulillah dákùn kú ọmọ ẹjẹ́kẹ́ ló mi fa ojú tí ó náà pé àánà ọ wá ní àfimílẹ̀ hakadha nasna'u bi ulama'ina wa kubara'ina mọ́ ṣe ní a máa ṣe pẹ̀lú àwọn onímọ̀ nù wa àtàwọn àgbàgbà nù wa nù Ibn Abbas yaqulu hadha fún Zaid mọ́ ṣe ní a ṣe nù ẹ̀mọ̀ tí a ń gbọ́ mi yé mọ́ ṣe ní a ṣe nù Ibn Abbas ṣe tán sẹ́mọ̀ pé Ibn Abbas tó wá sí bó ṣe wá lẹ̀ lọ́dọ̀ Zaid ó lè lọ́dọ̀ ẹlòmíì náà ibi tẹ́ ti wá rí ibi tí ń lọ ń bẹ tí máa tún fi wọlé sẹ́rù gbogbo nǹkan tó bá sọ ń báyìí pé kò bá ju ìta àti sọ iná tó bá sàti benefit ní kọ́dà kójọ́ ọ̀rọ̀ ẹ̀yọ̀ kan ti tó ní tá a fẹ́ náà ni pé tọ̀ káńtà líǹkì ara wa máwọn sálàfù wa kó sì wúlò gbèsè ayé wa ó ti tán Abdullaah ibn Abbas náà wa ó wá gbàmọ̀ yìí àmọ́ bó ṣe ń gbàmọ̀ náà kọ́ ké tó wá fi di pé kí Zaid bin Thabit fúnra rẹ̀ tó kú Abdullaah ibn Abbas náà dáfà àfà lòun náà kọ́dà tí Zaid bin Thabit náà dẹ̀ respect pé àfà ni ó wá di pé tí ìṣù bá wá ṣẹlẹ̀ ọgbà ìdájọ́ ìsìn ìbò ló ṣe rí Zaid bin Thabit tó sọ̀rọ̀ ń gbà mí yóò ní báyìí ni Ibn Abbas ní akramakumullah kìí ṣe bẹ́ẹ̀ torí pé mi gbọ́ ṣẹ́rí nítorí ọ̀sọ̀ pé kìí ṣe bẹ́ẹ̀ ni pé lóòótọ́ ọmọ kékeré ni bọ́ bẹ́ẹ̀ ń wí pé aunt Ibn Abbas ìyàwó Ànábì ni Maimuna náà ìyàwó Ànábì tó ń jẹ́ Maimuna aunt ló jẹ́ sí Ibn Abbas ẹ̀gbọ́n àbábúrò ìyá rẹ̀ ni ìyá Ibn Abbas ni Ummul Fadl bintul Harith Maimuna bintul Harith so ẹgbọ́ pé Ibn Abbas sọ pé òun máa ń sunlé Ànábì ọ̀dọ̀ àǹtí ẹni tó bọ́ òun sunlé Ànábì òun rá àwọn nǹkan kan tó rá àwọn Zaidu lè rí àwọn ti rí wọ́n lè má ti mọ̀ pé yóò wúlò yes pé Ànábì ṣe báyìí pẹ́ ó lè má ti dásìkò gbà tí wọ́n lò èèyàn máa ń ṣáàpù náà èèyàn máa ń smart ara sàràfíà náà ló wá kìí ṣe smart náà dáadáa o ní dédé nǹkan tọ́lọ́wọ́ bá aláwọ̀ ṣàrí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nǹkan àláàlì pọ̀ dáadáa téèyàn lè ṣe tí ó ṣẹlẹ̀ sí pé ó sọ pé bóyá èèyàn nìkan tẹ̀ ń bẹ́ nìkan já níjọ́ tí ìjàmbá tó ṣẹlẹ̀ nìkan ni èèyàn máa ń já bọ̀ kí èèyàn máa pa gbogbo èsì wá dọ̀gba ìjà kírètì ìjà kan kó sàtì ẹ̀ tó fi spice up ó ní jẹ nǹkan pọ̀ ó lè ṣe Ọlọ́run bá sì máa ń fún wa ń sáyẹ̀nsì tẹ́ẹ̀mọ̀ rí wọ́n máa ń sọ fáwọn èèyàn ní ọ́tà níbi ọ̀rọ̀ pé ká wówó nílé ayé ara sáyẹ̀nsì Ọlọ́run bá fún wa sàpáwọn èèyàn mọ́ fi pé wà láà tọba ní kọ́ sẹ́sìn ìgán lé o mọ́ sí báńkì mọ́ sí eléyìí ara àlè lówó bá sórí kéésà rámù lèyàn fi ń lówó ibi tí wo ti rí sáyẹ̀nsì Ọlọ́run bá fún wa ó ní pé ní Nàìjíríà ni ní Áfíríkà ni lágbàáyé ni tán bá ń ka the richest people in the world sọ fún mi ṣé ẹni tí ń tẹ́lẹ́dẹ̀ wà nù wọn pé lágbájá wà láì ní tó fi lówó ní pé mí pé nǹkan àrámù táwò lè ṣe ní ẹlẹ́dẹ̀ ní business ẹ̀ ṣé bàbá tó ní Amazon kọ́dà kí èyàn bá jẹ́ mùsùlùmí ṣe tí kìí ṣe aláàlì ni
Elon Musk tán sọ náà ìṣẹ́dé ṣe halal kọ́ ni lẹ́bàá fi kàlá ọ̀pọ̀ ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀kẹwàá kò sí kẹkànnù wọn tẹ́lẹ̀ pé yóò mọ̀ jẹ́ haram Ọlọ́run mọ̀ fi ṣe sáì fún wa náà ni pé kò ṣe ẹ̀dìgbà kó tó sára mú kò tó lówó ẹ béèrè nínú àwọn tán lówó lágbàáyé ta ló jẹ́ báńkà nù wọn kò sí pé wọ́n ní the richest man Bill Gates ṣe báńkà kìíní kan yìí tán dákọ̀ ní sí kankan nù wọn mélòó tọ̀ Dangote ti wa náà tó ẹgbẹ́ látijọ́ tán ti ń káàbọ̀ látọ̀dún tán ní káwọn náà ní ma ń lídì ẹgbọ́ ṣe cocaine ń gbé ní àbọ́tí ní ta kò sọ́tí nù kílẹ̀ sẹ́gbẹ́ tó mọ̀ pé tí wọ́n bá tọ́tí ọtí ma ń tà gan àwọn tán tọ́tí ó kọ wọn ò sí ní àwọn tán lówó jù Ọlọ́run fi ń ṣe sáì ni wípé ò ní ìdí àti ṣe haram kó tó lówó àmọ́rọ̀ owó dé òun ò fẹ̀sìn pín sẹ́gbẹ́ because Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ káàkiri pé ní sàbá kọ́ pé ẹni tó lówó jù ọtí ní ta èyí tó tẹ̀lé ẹlẹ́dẹ̀ ní ta èyí tó tẹ̀lé ajá àwọ̀pẹ́ ọ̀dọ̀pẹ́ ọ̀láńtà òfin lè lówó ni pé gbogbo nǹkan Ọlọ́run ti lára mú ní ẹjá gbà fowó lẹ̀ Ọlọ́run ṣe bẹ́ ó máa fi sọ pé tọ̀hún ìwọ náà make effort sórí gbogbo tó kó dìyẹn tọ́lọ́run bá sí ọpọlọ rẹ kalẹ̀ ó make owó ń bẹ lọ́nà àláàní sáyìn lọ́lọ́run fi ṣe sáyìn lọ́lọ́run fi ṣe ẹ̀yin gbọ́ ká sọ pé àwọn professional prostitute náà sáwà bí prostitute àtàwọn míì tán sọ ló kọ míì náà òun ṣe act ṣe ń dọ́gbọ́n tá máa ń kọ olówó ayé kò sí kankan nù wọn tó jẹ́ first second àbí third ṣe understand ṣe wíwá kí ní wọ̀n yẹn Ọlọ́run bá fẹ́ sọ fún wa náà pé ẹ̀yin náà lọ fún tọ́lọ́run bá kára ara ìtẹ́sì take him inside Ọlọ́run bó fún yín káwàá so ibi tí mo ti wá lọ ni pé ó wá di pé Ibn Abbas náà wá di pé lásìkò Zaid ibn Thabit tó bá wá ń fa ọ̀ yóò àdìgbà báyìí ni kìí ṣe báyìí báyìí ni kìí ṣe báyìí ibi tí wọ́n lọ ẹgẹ́ tẹ́ o yóò wà pé nígbà ní ìgbà bá ṣe gan Ibn Abbas náà pé kìí ṣe báyìí torí pé báyìí ara iṣu tí wọ́n fa ni mo fẹ́ fi lò fún wa lónìí ká fi mọ bó làwọn sálàfù wa ṣe ń ṣe ẹ sì fi mọ pé wáì lágbọ̀n fi kọ́ sí wọn tó bá lè kọ́ sí wọn kò ní sí problem tẹ́yẹ̀ máa lọ sí hajj àrẹ̀yẹ́ sì tún ní ọ̀rọ̀ bí wọ́n sọ fún ìsìnkè sí pé wémìnì kan kọ́ discover yẹn sọ pé mo padà wá kẹfì mọ́ báwọn àfáà ṣe ń ṣe tó pé bẹ́ẹ̀ náà ni tí wọ́n ló fi jẹ́ pé àwọn fi já àfáà gidi làwọ́ òfin rójú tu ẹ kìí sáríwó tẹ́yàn bá lọ sí hajj tọ̀wáfù tẹ́yàn máa ń ṣe pọ̀pọ̀ bọ́ bá kọ́ di hajj irú ìlú tiwa nísìn ó ṣe tọ̀wáfù umrah kọ́ di tọ̀wáfù tó ṣe tí umrah ni lẹ́yìn tó bá ṣe tán tó bá díjọ́ 10th of Dhul Hijjah ó sì tọ̀wáfù lè fàbọ̀ tọ̀wáfù méjì lẹ́yìn ìgbà yẹn náà tó bá ṣe tán ó wá kú wọ́n pè tọ̀wáfù kan ní tọ̀wáfù lùwàdá tọ̀wáfù tẹ́ fi dágbére fún ilẹ̀ Ọlọ́run pé tọ̀ à ń lọ lé o tí iṣu tó wá wà ní pé ká sọ wípé èèyàn obìnrin bá ní kò tọ́ fóbìnrin tó bá ṣe haid kó ṣe tọ̀wáfù haid gbọ́dọ̀ parí kò lè ṣe tọ̀wáfù pẹ̀lú haid tọ̀ wá kú iṣu pé ọ̀dà nírú àsìkò bóyá nísìn ẹ̀tì lọ́jọ́ tẹ́fẹ́ lọ wàhálì káwá lóbìnrin wá ṣe haidi nígbàtí ò ti ṣe tọ̀wáfù alwàdá farewell tọ̀wáfù kí ni ó ṣe sàpá ní pẹ̀lú haidi yẹn kò lè ṣe tọ̀wáfù ṣé yóò dúó tó fi parí haidi náà ni àbí a sọ pẹ́tọ̀ Ọlọ́run bá ti bọ́ iṣu yìí ni ó ṣẹlẹ̀ láàrin Abdullaah ibn Abbas àtàfà rẹ̀ Zaid ibn Thabit Zaid ibn Thabit ní opinion wípé kò ní lọ yóò dó tó ìparí haidi náà ni tí yóò àṣẹ tọ̀wáfù pé because tọ̀wáfù tú láàsì kó ṣe Abdullaah ibn Abbas sọ pé no tó bá ṣe pé ọ̀kan tó bá kù náà nù kó wọn lọ tó pé hadith Ànábì sallallahu alaihi wasallam hadith yẹn náà Abdullaah ibn Abbas ló gbà wá ipe Ànábì sallallahu alaihi wasallam apọ́pọ̀ àwọn ìlàsẹ̀ pé an yakuna akhiru ahdihim bil bayt kò pé the last nǹkan tí wọ́n ṣe ká tó kó mọ́ká ní pé kan ṣe tawaf al-wada illa annahu rukhisa lil ahid ṣùgbọ́n fẹ́ tó bá ṣe haidọ̀ wọ́n fún òní rọ́kọ́sọ̀ pé tọ́ tó ẹkọ́ bá ti padà haidọ̀ ó lè má ṣe Abdullaah ibn Abbas ní irú information yìí lọ́wọ́ bí Zaid ibn Thabit nímọ̀ tó sẹ́wọ̀n pé bí ò bá sà ti ní information lọ́wọ́ kì níkan ló sáà ìwọ́fẹ́ lo kìyàsì nípa náà pé tọ́wọ́ ó gbọ́dọ̀ ṣe náà ni wọ́n wá jọ fa issue yìí Ibn Abbas sọ pé no tí ó bá yẹ pé bá ní ṣe haidọ̀ lẹ́yìn lọ́wọ́ tó bá ṣe ó lè má lọ Ibn Abbas wá sọ fún pé
Ibn Abbas wa hadith Ibn Abbas jẹ́ lò ní pé irú rẹ̀ ṣẹlẹ̀ sí Sofia bintu Huyay ìyàwó Ànábì ẹgbẹ̀ pé Aisha náà ṣe haid bọ̀ ìgbà tí Aisha ṣe haid tọwáfù ti ìfà tọwáfù bàtán dé gbára tọwáfù umrah ní Aisha ṣe haid so òun ti parí kó tó rí pọ́rọ̀ hajj bẹ̀rẹ̀ bọ̀ lẹ́yìn ìgbà tán parí hajj tán tó ṣe tọwáfù lè wàdá ní Sofia ìyàwó Ànábì ṣe haid tiẹ̀ àdéṣọ́ sáà tí wọ́n sọ fáwọn gbọ́ àwọn ìyàwó rẹ̀ àtàwọn pẹ́tọ̀ à ń lọ lọ́la o wọ́n ni Sofia ṣe haid Ànábì ní ahabisatuna hi àṣíyẹ́ tó wá dáwà dúró ni Ànábì àgbẹ́tọ̀ ọ̀yá ẹjá lọlé Ọlọ́run bá bùn so Ibn Abbas mọ̀ pé incident yẹn ṣẹlẹ̀ zedmund thabit o ma sáà pé ká sọ pé lóòótọ́ àwa náà bá mọ̀ nǹkan kí ló ń kálukú òwì a ní tó bá fi mọ́ tó bá sọ pé Aisha náà tó náà ṣe nǹkan wọn ní kò lè ṣe tọ̀wáfù ó dẹ̀ ṣe papọ̀ mọ́ hajj èyàn gbọ́dọ̀ ṣe náà ni since tó ṣe pé compulsory gbọ́dọ̀ pé the last contact ẹ̀yìn gbọ́dọ̀ ní pẹ̀lú ilé ni pé wọ́n dẹ̀ yẹ nìkan kan kú nígbà táwọn àjọ fa Ibn Abbas mọ́ pinnu ilé zedmund thabit fa rẹ̀ mílé wọ́n wá ní kan lọ lè bí Aisha nígbàtà lọ bí Aisha wọ́n wá bí Zaid fún ara ẹ̀ lọ bí Aisha bó ṣe wá dé Zaid wá jáde fa kharaja yabtasim ó wá jáde ó ń smile sàkútẹ́ ma smile pé wà lábá smile kí lẹ́rù pé ṣẹlẹ̀ ẹ̀rọ̀gbẹ́ mo ti wọ́n ní ìgbọ́ ọmọ yìí ó jáde wa yaqul Zaid wá sọ pé mal kalamu illa ma qulta in tó wí òun lòdòdó lóòtọ́ ó ń smile sọ́gan okay ọba kí ó ní o mal kalamu illa ma qulta in tó wí òun bẹ́ẹ̀ ló ṣe rí ṣẹgbọ́ ẹwọ bí mo ṣe tó ìtàn bí náà bá ṣe kọ́ ìmọ̀ lọ́dọ̀ ṣẹ́gun tàbí ẹwọ́ ṣe tán but òun ti bẹ́ẹ̀ mal kalamu illa ma qulta ló sọ fún ṣẹwàá rí gbádìí sì ṣe wáyé àti mọ́sálà yìí in tó wá interesting mi jù ń bẹ́ ọ wá ní pé Ibn Abdulbar An-Namiri Abu Omar ó wá ní kọ́mẹ́ntì sí kọ́mẹ́ntì òun wá fẹ́ kájọ wò ṣàpẹ́ tí mo fẹ́ sàmẹ́rẹ̀ mi kẹ́fì hàn pé ara àṣà àwọn àfáà náà ni pé kò sí nǹkan kan tí wọ́n èé lẹ́n nípa àwọn sọ̀hábà náà ni wọ́n fi já àfá kì í ṣe àkámù nìkan wípé kí ni ìdájọ́ ẹ̀ báyìí ni gbogbo ilé gẹ̀ẹ́sì àkámù nìkan gbogbo nǹkan ni wọ́n lẹ́n bẹ́ẹ̀ ọ̀yà kí ni fọ́ìsì onífẹ̀ẹ́nú ni kẹ́dà gbogbo ẹ̀rú Ibn al-Bari wá sọ ọ̀rọ̀ yìí ó ní Ibn al-Bari wá sọ pé hakadha yakunu al-insaf wa Zaidun yu'allimu Ibn Abbas fama lana la naqtadi bihim bí insaf ṣe rí ọmọ tí ń jẹ́ insaf pé kéèyàn kó ṣe déédé kó wá objective bí ṣe ń rí náà justice pé èmi làáfà lóòtọ́ hakadha yakunu al-insaf bí ṣe dìre ṣe dá bó ṣe rí ìwé ẹ̀kú rí nù pé ìtumọ̀ tó mọ̀ pé insaf fún pé wa Zaidun yu'allimu Ibn Abbas táàsì mọ̀ pé Zaidu làáfà Ibn Abbas ó lè rọrùn fún ọmọ kéwú káàrọ̀ bèèrè kan pé ń tàṣì fi jù ọlọ náà sọ pé ara rẹ̀ balẹ̀ ìgbàtí tó ń kù tẹ̀sí gbọ́dọ̀ kọ́ ẹ farabalẹ̀ ní èyí tàà mọ́ rí ṣe níjọ́ tàà bá wẹ́nì ìsọ́fù ti wá níjọ́ tàà bá wẹ́nì ní kalamọ́ ní ìsọ́fù ṣe níjọ́ tàà bá wẹ́nì àìrí ṣe òun ní Ibn Abdul fi pé wà Zaidun yu'allimu Ibn Abbas ẹ má gbàgbé o Zaidu làáfà Ibn Abbas o fama lana la naqtadi bihim kí ló dé tàà lè kọ́ ṣe wọn kí ló dé tàà lè kọ́ ṣe wọn ẹ̀yìn ò rí bó bá ṣe pé ń rí dáa ti wá ní nígbà tó ṣe pọ́pọ̀lọpọ̀ kéwú tá ń ké náà bí àṣà bàbá mi ni kéwú àróbọ̀ báyìí ma ń pẹ̀ tẹ́bá wípé tọ̀kí ní àróbọ̀ yóò ní sẹ́mọ̀ ní àróbọ̀ ẹni tó ń pè láròbọ̀ ni pé ẹni tó ṣe pé ní kò lọ́jà tí ń ta ohun ò ní ẹ ma ń lọ gbajà ni ó ma ń lọ gba ọjà baranda pẹ́tọ̀ kò ní because ẹmọ tí òṣìkò ní òun ni pé òun ò fẹ́ gbé rísìkì wípé kò ní ta nǹkan táwọn èèyàn bá béèrè nìkan ló fẹ́ ta bẹ́ẹ̀ náà ni pé nǹkan tí bá ń ta nìkan làwọn èèyàn fẹ́ learn ló sì fẹ́ kọ́ ló sì fẹ́ dá sí sàgbẹ́rẹ̀ inú òní prepare torí kò fẹ́ kan mọ́ tí ó ta at any given time
níjọba ìpín nǹkan bá ti ń ta ìjọ ní tó lọ máa ń wádìí bẹ́ẹ̀ ni yàn kò ní bẹ́ẹ̀ tó pé tí ó bá tí tó tàmọ́ yóò tún kó tó kéwà ró bọ́ọ̀nù yóò gbà ń bí yóò sì tà ń bí ó tún dìjọ́ tán bá tún ìpín nǹkan mímẹ̀ tó bá tún ta tó rẹ̀ lẹ́fì pé kò ní nǹkan kan wà tó táwọn kò sí tí ò lè tà tọ́ so irú in tí bá sọ pé hakadha yakunu al-insaf wa zaidun yu'allimu ibn abbas fama lana la naqtadi bihim bó ṣe kí insaf orí ni tá bá tẹ̀ mọ̀ especially pé zaidun kọ́ o àfáà ló jẹ́ sí ibn abbas kí ló tà lè kọ́ ṣe wọn káà náà rí bẹ́ẹ̀ pé tá ti mọ̀ juxtaposition láàrin today and yesterday ṣe wá rọrọ̀ tí ibn abbas tí ibn al-bari sọ yìí níbi at-tamhid ló ti sọ títíra at-tamhid ṣe wà fún tó yẹ pé tíra ahkamu náà ni ẹ̀kọ́ tó wà ń bẹ irú yẹn lè rí pé àwọn àfá ń kọ́ papọ̀ làwọn fi jọ àfá àwa nísìn kò sẹ́nì kankan tó mẹ́ ibn al-bari ju pé ìjọ tí ibn al-bari bá búyàn lọ nìkan ló tó nídìí and again nǹkan kò wà prepared fún ẹ̀yìn ò wá rí ìfẹ́ tó bá mẹ́mọ́ bá An-Namiri fúnra rẹ̀ ń kọ́ o ṣe rí irú nǹkan tó ń lẹ́ni tó ń lẹ́yìn ó wá lápá lára tiẹ̀ náà dé kó ń fúnra ẹ̀ gan ní tíra tí ń jẹ́ al-insaf kẹfìlì mọ̀ pé kìí ṣe màá lè sọ tí tíra yẹn wà fún yẹn kìí ṣe bí bóyá torí pé ọ̀rọ̀ pé àwọn ọmọ pé ó báyìí ni so báwọn sàhábà ṣe rí ni báwọn kìíní ṣe rí ni ọ̀dà ìjọ tiwa náà bá dé káwa náà lè ṣe bẹ́ẹ̀ kí ni al-insaf tíra rẹ̀ dálé lórí Ibn Abdul Barr afọ́ni hadith ni afọ́ni fíkẹ́ ni afọ́ni lógó gbogbo ẹ̀ ni ṣùgbọ́n Maliki ni ẹ̀bí bọ́ ara Spain Andalus ni tó ní madhabu Malik pẹ̀lú àwọn dáìbù yòókù náà ni wípé bẹ́yàn bá ń kírun èyàn gbọ́dọ̀ ké bismillahir rahmanir rahim jáké níbi Fatiha kọ́dà níbi tẹ́yàn bá ti ń kéwú jáké gẹ́bí pé òun náà lọ́pọ̀lọpọ̀ tí wà náà mọ́ táàmà ṣe tarjih ẹ̀ pé ń tẹ́rì sọ àdísà náà sọ láì kíníkà táàmà sọ in tí madhabu Malik wà nù tó alimamu Shafi'i rahimahullah ló lòpínà pé èèyàn lè ṣe jáàrù kéèyàn wí jáké tó Ibn al-Bari wá wo iṣu yóò wá mọ́sálà yóò wá pé lóòótọ́ Màlìkí lòun ṣùgbọ́n sì pé àwọn tán èèyàn lè ṣe jáké ilẹ̀ rí ohun tó ṣe tíra al-insaf fún tíra al-insaf rẹ̀ ní tó ṣe fún Màlìkí ni mẹ́sùn gbá ẹjá ṣe insaf rí yíò ṣe dáadáa ní ọgọ̀jọba kan ṣe ń sọ yíò ó mì pé yàtọ̀ àwọn kàǹkan wọn lò yóò tún wọn lápá kódà ìjọ tán bá tún ní ìdí ẹ̀kọ́ ẹ̀rì inú nǹkan tí wọ́n ṣe èyí jẹ́ example alákọ̀ọ́kọ́ example ẹlẹ́ẹ̀kejì kò sásìkò fún mi nìkan ní bèèrè question ọ̀rọ̀ tí mo sọ yóò ní the question ó ti ẹ̀kọ́ àpapọ̀ láti ẹ̀sáàjẹ́ ọlọ́run fún alọ́jọ́ mi ẹ̀sáàjẹ́ mọ́ sọ́lọ́ ọjọ́ ti fẹ́ lọ bọ̀ kí nǹkan mo fẹ́ sọ bí méjì méjì mẹ́ta kásà wúlò fún wa kákan ṣe kákan fi rọ́bù mind náà ni ká rọ́bù mind ni so that ṣe rí kọ́dà bá bá pàdé níbà yìí má a lè mọ̀ wípé a ṣàǹfààní fúnra wa in one way or the other téèyàn bá jọ́dọ̀ kò dáa rárá kí ọ̀dọ́ waste effort kó dẹ̀ waste energy especially fún nǹkan tó ṣe pé ó ní belief wípé ó rọ̀pọ̀ right ó ní tí ma ń bẹ́ mi gẹ́gẹ́ mo ti sọ fún yín bí mo fẹ́ bẹ̀rẹ̀ lecture mi ò lè mọ̀ pé bóyá ó ti tó 21 years táwà ti ṣe ajẹ́ nígbà yìí mọ̀ tó kí á 21 because ẹmọ̀ ọ̀tọ̀ then lọ́pọ̀lọpọ̀ ọgbà tẹbára àwọn èèyàn fẹ́ ṣe ṣùgbọ́n ru direction tá ń tì wọ́n sí torí pé wọ́n fẹ́ràn ẹ̀sìn wọ́n gbà kí ní ẹ̀ bóyá wọ́n gbàdà fáńdà pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà kìí ṣe bẹ́ẹ̀ àbí pé àfẹ́kan ti di àwọn nǹkan kan tó pé Islam fẹ́ so yóò jà lè wádìí èyí ò jà lákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tí fi example Abdullaah ibn Mubarak rahimahullah nínú àwọn sálàfù wa àfá àgbà ni àfá dáadáa àfá tó kún ó kún sí kéwú ó kún sí owó ó kún sí náà ó kún sí gbogbo nǹkan ibi tó ṣe tó yìí tó ṣe tó àfá àti ẹni sọfíà àwọn olóyìn ò ṣe so Ibn Mubarak sọ pé tóun bá fà mí ṣe ń sọ tó wọ́n sì bí ń kwẹ́ṣọ́n dá inna nuhina an natakallama inda akabirina
bí táwọn àgbà wa bá wá nǹkan máa sọ̀rọ̀ àfáàní ẹbí wọn àwọn sálàfù wà náà ṣẹlá àwọn sálàfù àtẹ ẹgbọ́n tán lè lórí ohun bídá àtẹ́ lè wọ́n lè àmìlẹ̀ náà tó ń bẹ̀ẹ́nù gbèsè ayé wọn ẹfẹ́ lẹ́yìn mix yẹn kò fi balance àkọ́ ilé ìgẹ́lú ẹ̀kọ́ kọ́kọ́ pọ̀ tó bá pọ̀ dáadáa sódà tí ń jọ́sẹ̀ pé ẹni tí in tó dáa ní pé wọ́n ní pé lágbájá ó wà lódẹ́dì ó kẹ́kọ̀ọ́ ó ṣe gbogbo ẹ̀tàn sódà díẹ̀ díẹ̀ nígbà tí ibi inú bá dé lọ́dọ̀ ojúmọ́ náà lè yóò máa le ìmọ̀ máa ń jẹ́ kéèyàn rọ̀ ni bọ́ níjọ́ tí lè bá wá ní ìdìlẹ́sẹ̀sẹ̀ wá lò kéèsè kó mọ̀ pé líle gangan ni o life ò wà sustainable pẹ̀lú eléyìn ìwọ gbọ́n padà break down náà ni nǹkan sì padà sú ọ eléyìí náà bẹ́ẹ̀ ṣe máa lè ka ọ̀dá ok èyàn jẹ́ ṣáàrin tí mo fi ń sọ gbélé yìí ni pé ẹ jẹ́ ká kàǹpa àwọn sálàfù wa kálẹ̀ nípa Islam ọ̀rọ̀ ilé ayé wa náà ká má fi ṣeré ẹgbọ́n bàbá ti lẹ́ǹpa Islam á padà fi mọ́ pé tọ ìbọ̀lọ́lọ́wọ̀n bá ní ká dó òyìnbó àwọn ṣe wá rí ká máa wà máa ní pọ́ìntì ká máa lọ́wọ́ pé it can only be done this way sórí nínú halali tó wà náà wonders wà mẹ́ ẹmọ́ ìkẹ́ni kan tún yí jẹ pé àánú ìyìnbó bá jẹ́ rí báwọ̀ nílò láìsẹ́ kí ní john entrepreneurship tán padà wá sọ di kìíní jẹ́rin ìsìtàn gbá àkọ́dà àwọn ẹ̀tún jọ àmà entrepreneur tó bá pèrà rẹ ní entrepreneur níbi 30 years back ìtumọ̀ ẹ̀ ní pé any lazy person tí ò níṣẹ́ lọ́wọ́ ní jẹ́ bẹ́ẹ̀ ẹgbọ́n bẹ́ẹ̀ ni náà tẹ́ ẹ bá gbọ́ tóbi bá sọ ní john tó bá fẹ́ wọ́nà ọmọ rẹ̀ pé kò serious look pé gbogbo àwọn olóyìn ò ṣe so Ibn Mubarak sọ pé tóun bá fà mí ṣe ń sọ tó wọ́n sì bí ń question náà inna nuhina an natakallama inda akabirina bí táwọn àgbà wa bá wá nǹkan máa sọ̀rọ̀ àfáàní ẹbí wọn àwọn sálàfù wà náà ṣẹlá àwọn sálàfù àtẹ ẹgbọ́n tán lè lórí ohun bídá àtẹ́ lè wọ́n lè àmìlẹ̀ náà tó ń bẹ̀ẹ́nù gbèsè ayé wọn ẹfẹ́ lẹ́yìn mix yẹn kò fi balance àkọ́ ilé ìgẹ́lú ẹ̀kọ́ kọ́kọ́ pọ̀ tó bá pọ̀ dáadáa sódà tí ń jọ́sẹ̀ pé ẹni tí in tó dáa ní pé wọ́n ní pé lágbájá ó wà lódẹ́dì ó kẹ́kọ̀ọ́ ó ṣe gbogbo ẹ̀tàn sódà díẹ̀ díẹ̀ nígbà tí ibi inú bá dé lọ́dọ̀ yóò wá ṣó kíní kí sì ju ojúmọ́ náà lè yóò máa le ìmọ̀ máa ń jẹ́ kéèyàn rọ̀ ni bọ́ níjọ́ tí lè bá wá ní ìdìlẹ́sẹ̀sẹ̀ wá lò kéèsè kó mọ̀ pé líle gangan ni o life ò wà sustainable pẹ̀lú eléyìn ìwọ gbọ́n padà break down náà ni nǹkan sì padà sú ọ eléyìí náà bẹ́ẹ̀ ṣe máa lè ka ọ̀dá ok èyàn jẹ́ ṣáàrin tí mo fi ń sọ gbélé yìí ni pé ẹ jẹ́ ká kàǹpa àwọn sálàfù wa kálẹ̀ nípa Islam ọ̀rọ̀ ilé ayé wa náà ká má fi ṣeré ẹgbọ́n bàbá ti lẹ́ǹpa Islam á padà fi mọ́ pé tọ ìbọ̀lọ́lọ́wọ̀n bá ní ká dó òyìnbó àwọn ṣe wá rí ká máa wà máa ní pọ́ìntì ká máa lọ́wọ́ pé it can only be done this way sórí nínú halali tó wà náà wonders wà mẹ́ ẹmọ́ ìkẹ́ni kan tún yí jẹ pé àánú ìyìnbó bá jẹ́ rí báwọ̀ nílò láìsẹ́ kí entrepreneurship tán padà wá sọ di kìíní jẹ́rin ìsìtàn gbá àkọ́dà àwọn ẹ̀tún jọ àmà entrepreneur tó bá pèrà rẹ ní entrepreneur níbi 30 years back ìtumọ̀ ẹ̀ ní pé any lazy person tí ò níṣẹ́ lọ́wọ́ ní jẹ́ bẹ́ẹ̀ ẹgbọ́n bẹ́ẹ̀ ni náà tẹ́ ẹ bá gbọ́ tóbi bá sọ ní john tó bá fẹ́ wọ́nà ọmọ rẹ̀ pé kò serious look pé bàbá ti lẹ́ǹpa Islam á padà 50 person tí ò ní nígbà tó ní bá wà gan òrójú tìwé máa tó wá gbé entrepreneurship wá sí school pé ẹ máa kọ́ wọ́n entrepreneurship wọ́n tó wá sí what is entrepreneurship wọ́n máa ṣe what is rẹ̀ ni wọ́n máa fẹ́ ṣe búrẹ́dì wọ́n máa ṣe búrẹ́dì ni kò sí what is ń bẹ́ẹ̀ èwo what is bó mechanic ló kan mechanic pẹ̀lú what is ẹni tí ń gbá bọ́ọ̀lù what is gbọ́ kí n sọ ní sí pé wọ́n ní àtọ́gbẹ́ nìkan gbá bọ́ọ̀lù tí wá ló what is òun náà ẹ̀ẹ́kà ń waste time ni what is òṣìwò wọ́n tún wá kọ́ exam ẹgbẹ́ tó ń kọ́ exam lórí ẹ̀yìn náà kẹ́sẹ̀ international náà kọ́ pé state
5 functions of good entrepreneur wey state sorry anybody tó bá fẹ́ ṣe entrepreneur ìgbésẹ̀ ayé rẹ̀ ní study kò ní ìdíkò ọmọ òyìnbó rẹ̀ start working start doing something bọ́lọ̀ ń bá di falbarka sí yóò jà wọ́n mọ̀ study wọ ni wọ́n tẹ́ kó àjọ wọ́n tún ẹjẹ́ nìkan ló ń fẹ́ ṣe seminar how you can be kíkẹ́ ó sì tún gbowó ìwọ ò ṣe jẹ́ entrepreneur tí wọ́n sọ pé wọ́n fẹ́ kọ́ àwọn èèyàn bí ó ṣe entrepreneur ìwọ ò ṣe try rẹ̀ tó bá try ò ní ìdí àti mọ̀ kan teach àwọn èèyàn owó tí wọ́n ní wọ́n fi ń gbéra ìwọ náà ṣe kíní kan wò irọ́ ni àǹsẹ̀ sí kíní ó ti gbéwò ìtẹ́ǹsẹ̀ ń dàmọ́ ara ẹ̀sìn ó ti wà ti pẹ́ sẹ́gbọ́n tí Umar Khattab sọ Umar Khattab sọ pé man burika lahu fi shay'in ẹni tí bá ti ń ṣe nǹkan kan tọ́lọ̀ bá ti fa àlùbáríkà sí fún tó pé òun rí ṣe falyalzamu òun náà ní kó dún ní mọ́kó mọ́ sí Umar Khattab ló sọ kìí ṣe Bill Gates o kìí ṣe kíní Umar pé tó bá ti wù ká kíní kan sọ kíní ṣe wá ó lè fáwọn èèyàn pé bọ̀dì mí ń gẹ́ẹ̀tẹ̀ òun náà ni ọdún ní ma nígbàtẹ́yìn bá kàrí gẹ̀ẹ́tán tí ó gẹ̀ẹ́tán sí gẹ̀ẹ́tán ṣe first degree ṣe masters lẹ́gbà tó wá sí tán wọ́n ṣẹ̀ṣẹ̀ wá find out pé òun fẹ́ ṣe poetry ẹgbọ́ ṣe èyàn nídi masters ṣe poetry tẹ́lẹ̀ ní wọ́n ò dé lọ́wọ́ mú fa wọ́n ò dé lọ́wọ́ mú o gba poetry mo ṣe fẹ́ sí báyìí ẹwọ́ ẹ̀yìn tẹ́ wà ń bì mẹ́rin ṣe ń di ní ẹ̀rẹ́ ṣe ń di ẹ má ṣe gbogbo jágbàgbó o ní tẹ́ bá ti fẹ́ ṣe nísìn náà ẹ̀dì máa ṣe ẹgbọ́ èyí tẹ́yàn bá mọ̀ ṣe tẹ́lẹ̀ yẹn padà máa ń padà sí ó lè ká gbogbo òwe òun náà ló padà sí ẹgbọ́ máyẹ̀kẹ́ ẹgbọ́n àtàlẹ̀ sòyìnbó sí bóyìnbó náà látà ń sọ yìí títán wọ́n padà yáhùn ga àwọn yóò tún káwé gan ní bóyìnbó mọ́ so kí la fẹ́ sọ̀rọ̀ pé ẹ má fojú wo pé it can only be done this way lẹ́yìn àti bá ti yẹ̀tọ́ ọlọ́run bá lẹ́yìn òsínbẹ́ ọlọ́run bá lẹ́yìn òsínbẹ́ so láwọn yòókù tó sẹ́kù náà kọ́ potential wà ń bẹ nǹkan kù ń bẹ ẹ má pàrà yín kékòó fún pé àwọ̀lá ibi àrámù náà ní wọ́n sì ní ká máa ṣe kìíní kan ní ẹ̀mẹ́sì títí tá fi kú ẹgbọ́n títí tá fi kú kọ́dà kó má lẹ́sìn àwọn kankan bẹ tó sì tí wọ́n ní pé ẹ̀sì gbọ́dọ̀ ṣe kó má lẹ́sìn ẹgbọ́n kó má lẹ́sìn àwọn kankan bẹ because ẹ̀rí tábà ti ń rò torí ẹ̀rùn gbé example tí mo fún yín lára ọkàn pé Ọlọ́run mọ̀ fi ń fún wa ń sáìn ni tó bá ṣe wípé ní ìṣẹ́ tí ń gbé cocaine ló bá lówó jú in táwọn yóò mọ̀ sọ pé ìmìnà ìdẹ̀ kò sówó gbọ́rọ̀ gbé cocaine kò sí bẹ́ bọ́ ṣe táwọn yóò bá padà wó tán ẹni pé táwọn yóò máa ṣe náà ní pé yóò sọ pé èyí tí orí cocaine gbé náà sọ pé ní bá ti ẹ̀rí iṣẹ́ gbé níṣù dọ́nà mọ̀ sọ náà ni sọ àwọn èèyàn tó wọ́n á gbé cocaine wá lówó ni sáà pé ìjọba sàgbófin pé òsà gbọ́dọ̀ pẹ́dù cocaine àbí ṣe bófin kan náà nù tó mi pé wọ́n gbọ́dọ̀ débẹ̀ tó bá síbẹ̀ ìsìn lẹ́gà bọ̀ sí torí pàwọn èèyàn wá débẹ̀ wá sọ pé bóyá wọn ò lówó ni ọlọ́run bá ti fẹ́ bless yẹn ọlọ́run sì fún aláwọ̀ examples tó pọ̀ ẹ̀yìn lẹ́ẹ̀kan mọ́ sẹ́rí gbogbo nǹkan tá ń pè skill nísìn ibi tá àlùbáríkà rẹ̀ wá kì í ṣe pé bóyá kìíní yìí ń ta tọ́lọ́run bá ti fẹ́ bless yẹn ibi tọ́lọ́run ọba lágbára ni pé ó lè create sin fún tó bá fẹ́ bless ẹ yóò create need fún tó bá ní àwọn yóò nídìí o lè má jẹ́ big deal tó bá fẹ́ bless rẹ̀ nǹkan tí wọ́n kàn fi ń ṣeré kéèkéé yóò create need fún ẹ ibi tàbí mọ̀kọ́lọ̀ mọ́ ń create need o ní pé ṣe bọ́lọ̀ bá fẹ́ bless ànábì Yusuf látijọ́ tán ti bí tó ti wà pẹ̀lú bàbá rẹ̀ àlá náà ló kọ́ fún bàbá rẹ̀ kẹ́kọ̀ọ́ lálàá àlá eré ìjẹ́mọ̀ pé ó kọ́ mọ̀ òun ti mà lálá ní ti ń tó àlá bàbá rẹ̀ ti ń tó àlá kìí ṣe big deal níbi táwọn ti wá nílùú wọn bọ̀ ó sì wà láti big deal ní Mísírọ̀ wọ́n wá wẹ́ni tí ó tó àlá tì ẹgbọ́ àlá wọ́n wẹ́ni tí ó tó àlá tì ọlọ́run máa mọ̀ kírètì ẹni bẹ́ẹ̀ nìkan bá ń bẹ tó bá lè tó àlá òun jọ ọlọ́run jòkó kú torí kí Yusuf fi jáde kó nù ẹ̀wọ̀n tó sì padà wá take role àlá ló mú Yusuf jáde kó nù ẹ̀wọ̀n àlá tó tún wá ńlá náà ni Malik sọ pé wà qala al-Malik wọ́n gbé ẹmú wá astakhlisu li nafsi mo fẹ́ choose fúnra mi nípa innaka al-yawma ladayna makinun amin lọ́dọ̀ wa nísìn òtùdẹ́ tó ní position àlá ọlọ́run create need fún because ọba wà interested ó sàfẹ́ tí ó tú àlà kò sẹ́nìkan tí ó tú bẹ́ẹ̀ náà ni nǹkan tí wọ́n náà ń fojú kékeré wò yẹn ṣẹgbọ́ tọ́lọ́wọ́ bàbá ti fẹ́ bless rẹ̀ yóò create need fún ni so now sẹ́nì kankan wá ní control lórí ọlọ́run ọba ní sọ́kùtọ̀ mọ́ create need so ojú kejì lẹ́yìn wò ẹ̀ wojú alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ nìkan bá ń ru yẹpẹ̀ yẹpẹ̀ tí ń rò tí ma ń fún yàn lọ́fẹ̀ẹ́ tó bá padà yá ẹ̀kan pẹ̀lú pé àwọn ní irú yẹpẹ̀ yìí là ń wá ẹ̀pà irú eléyìí sẹ́lẹ̀ tó yàtọ̀ ní pé
irú ilé iṣẹ́ ilé bá wá bí carton bí ton bí mẹ́wàá sí pé mẹ́wàá 100 ṣẹlẹ̀ rí ó kàn kó wá ní ó sì fún ọlọ́pẹ́ kí lẹ́fẹ́ fi ṣe pé má wọ́rí nítorí tí ṣe láti jọ ìnáà ọlọ́run kírètì ní ìdí fún ni ṣé ọlọ́run wá sọ pé òun ní ma kírètì ní ìsìn lọ ni wọ́n dàmà ara yín pẹ̀lú kíní inú nǹkan tọ́lọ́run bá ṣe ní halal opportunity pọ̀ mẹ́ ẹ̀yin ẹ̀sá àti prepare ara yín ẹ̀dẹ̀ concentrate lórí kọ́lẹ̀ lè jẹ́ pẹ́yìn lẹ́tún lead ọ̀nà fáwọn èèyàn ẹ máa close ẹ̀ ìyẹn then ẹlẹ́ẹ̀kejì ìjọ ti lọ ọ̀dà ẹ jẹ́ kí n sọ ẹlẹ́ẹ̀kejì tó bá ọjọ́ tó máa tún já pàdé ṣe rí nígbà mi wa àwọn sálàfù wa wọ́n dáa àwọn tán jẹ́ tán pé àwọn kọ́ jẹ́ mùsùlùmí àkọ́kọ́ àwọn sàhábà ní àtàwọn tàbí wọ́n dáa débi wípé tí wọ́n bá fẹ́ ṣe anything wọ́n ọ̀kọ́ bira wọn pé ṣé kìíní yóò báyọ̀ náà ọlọ́run ọba mu ṣé kìí ṣe pé bọ́yá ìfẹ́ inú mo fẹ́ fi ṣé kìí ṣe pé mo fẹ́ dì pẹ̀lú ẹ̀yẹ́mà gbogbo kí ní làwọn máa ń ṣe òun náà lẹ́fi rí pé wọ́n ní acceptance wọn ò ládàá wọn ò ní ban wọn ní kankan bọ̀tọ̀rọ̀ wọn náà là ń kóòtì ṣé ẹ̀rọ pé kò só ń bídà lásìkò mọ́lé kàrí kò sáfi ókè kí ló táwọn ò ní tíra ẹ̀sìn kílẹ̀ ókè tí bí ó yẹ káàbà tí ń fa nísìn tàbí bá ń kó ti pé Imam Malik sọ kárẹ́ nìkan náà ń bí dáná kó tó pé lẹ́yìn wọ́n sì bá bọ́ Malik náà fa lásìkò rẹ̀ tó jọ ń bí dá ẹ̀rẹ́ nìkan tó dákọ̀ wọn ò lè dákọ̀ wọn tó ráwọn náà kàn fẹ́ ṣe chop and go ní náà làwọn ń bí dá àgbà wọn náà kò ní kàn ṣe yú pé òun kàn fẹ́ pé kó kàn dà nǹkan rú kó sì lọ kò prepare fún so wọ́n máa ń wò ó wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí nísinsìnyí yóò bá yọ̀nà Ọlọ́run àbí kò ní bá ṣé wọ́n tó bá padà wá ṣe ìgbà wọ́n sọ pé ṣé kí ní yìí ṣé primary ni àbí secondary wọ́n tún wò ẹgbọ́n mi yé sàpé ní ìsìnkí sọ pé báyá pé mo fẹ́ sọ̀rọ̀ nípa àdájọ́ ẹ̀sìn tó yí pé everybody Ọlọ́run bá ló sọ ànábì ló sọ àbí mo fẹ́ sọ̀rọ̀ nípa kíní kan tó pé lóòótọ́ o in the long run ó lè assist ẹ̀sìn àmàrà òṣèlú ni báyá ẹjẹ́ fún example nísìn ká ní nísìn mo fẹ́ sọ pé báyá nìkan sọ pé báyá o láwùjọ wa yìí l'example ni o pé láwùjọ wa yìí ẹnìkan sọ̀rọ̀ pé báyá ìrun kìí sí wákàtí 5 o wákàtí 6 ni sẹ́mọ̀ pé lẹ́yìn ó wà fundamentally wrong níjọ́ tó bá dìde tó máa fẹ́ ṣe rọ́dù fún àmà fẹ́ ṣe nǹkan nǹkan àánú èyàn kò rújú agbọ́dọ̀ yọkù ní agbọ́dọ̀ tákù ẹ̀ àbí bọ̀ nísìn kí n rò pé ara nǹkan tí mo lè tá tó lè fi gbé súnà lárugẹ ni pé mo fẹ́ kọ nípa pé mo fẹ́ kọ nípa pé àáfáà kan tó jáfà súnà òun ló nímọ̀ jù ní gbogbo Ìlọrin sẹ́wọ̀n pé lóòótọ́ òun náà lè ní wúlò rẹ̀ ṣùgbọ́n sẹ́wọ̀n pé tí ń bá kọ́ ẹ̀yìn sẹ́ni kankan òṣèlú wà nù rẹ̀ díẹ̀ àbíbẹ̀ kọ́ ni sẹ́wọ̀n pé kìí sí lẹ́fù kan ní méjèèjì tó àwọn sálàfù wa náà mọ́ kàtígórì nǹkan tán fẹ́ ṣe ṣẹ́wọ́n tó bá ti wá pé kàtígórì ẹlẹ́ẹ̀kejì ní tó padà bú wọn lọ́wọ́ wọ́n wà pé ó dà pé bóyá tó pà níyàn òun ò dáńkọ rẹ̀ kí sí gbogbo nǹkan tẹ́ bá ń ṣe náà lè yọ́kàrù pé bá no nígbàtọ̀ pé ní ṣe àwọn sáà ló ń súnnà èyàn gbọ́dọ̀ sí jàmá fún èyàn tó gbọ́n ṣe súnnà o ẹyẹn fún ilẹ̀ example Abu Zur'ata Razi nínú àwọn àfóní hadith ni àfá àgbà àfá ló jẹ́ sí Imam Muslim bí ọmọ kí ló jẹ́ sí Imam Bukhari ọmọ kí ló jẹ́ sí Imam Ahmad bin Hanbal ọmọ kí ló jẹ́ sí Ibn Ma'in ó ní bitu wa ana fi afiya òun sùn jọ kan òun wà nílé lálẹ́ òun sùn tálàáfíà ń bẹ dáadáa fàwákọ̀ àfi nafsi ó wá sí mi lọ́kàn pé tó bá ti ìdá asbáàtù tó bá ti dọ́lá tàbá ti jí tí wọ́n kọ́ fẹ́ ṣe an ajma akhta'a athawri ìdí ìṣẹ́ lọ́la ni pé gbogbo àwọn àdísì tí Thawri Sufyan Thawri ṣe mistake mo fẹ́ kó jọ Sufyan Thawri àfáàní Amirul Mu'minin fi hadithi ni ṣùgbọ́n lóòótọ́ àwọn ní hadithi ma ń kó mistake àwọn àgbààgbà fàjọ because òun ní ma ń ṣòpá àwọn ní ma pé ìwọ́n tún lè rí bí Sufyan Thawri ṣe mistake bọ̀ kí kó wà fẹ́ tẹ̀ẹ̀sìn torí àwọn tẹ́fẹ̀ kan ní ma ń mọ̀ pé mistake ní kí ní òkè kan fi ń sẹ́sìn ṣùgbọ́n sọ pé yóò bù yìí kú ẹni tó ń bá ní ṣe pé àhá lọ́la
mo fẹ́ kó mistake Sufyan Thawri jọ tọ́ lóòótọ́ Sufyan Thawri ní mistake hadith náà ni pé bóyá kápẹ́ afẹ́sẹ́ hadith kan nísìn hadith tó yẹ kó jẹ́ mursal ó pé mọ́ usul àbí kí ní àkàkó ṣe mistake bẹ́ẹ̀ àwọn tó bá jọ ní mọ́ nìkan náà ni wọ́n mọ̀ kìí ṣe pé ó kan common people ìgbé mistake Sufyan Thawri ní òjì kílábẹ́já mọ̀ kí àbí yóò àfẹ́ kìí ṣe irú mistake ni nǹkan pé academic exercise ni ó lóun ti rò pé tó ń ṣe nù falamma asbahtu gbàdí mo jí kharajtu ila salah mo lọ kírun àtòrú ló ti rò pé n ta ṣe lọ́la ni Ọlọ́run lọ lè kírun wà fi darbina kalbun ajá kan bẹ lọ́nà bí tí ma ń gbà kọjá ajá kan wà ń bẹ tó pé láti jọ tájá ti wà ń gbé sí ayé rẹ̀ ma nà bá ha ní kọtù kò gbómi rí dèkòrò pé yóò gbó yóò jẹyàn ajá kò lè gbé gbó wala ra'aytu àádá ala ahadi kọ́lá kò àtàkẹ́ nìkan kan rí ní jọ tí mo kọ́ rò pé mo fẹ́ kó àtọ́ Sufyan Thawri jáde báyìí tóun jáde tóun lọ kírun fàádà aláyà ajábá àtàkù wà kọ́ra ní ó bù mú jẹ wà hùmímtù kọ́dà ó tó kọ́ sí fífà fóun ó nígbà tó ṣe bọ́ ẹgbẹ́ ti wá ní bá ṣe sáà pé àwọn ní nọ́mà náà ni nọ́mà ní pé Ọlọ́run fẹ́ fi gbé mi nípò ga ni torí lọ́dọ̀ ti wá nísìn àwọn táwọn ń pè ń sheikh àwọn ò lẹ́sẹ̀ mẹ́ẹ̀mà jẹ́ sálàfí kò sẹ́sẹ́ ìgbà láàbá sálàfí ní ẹ̀hẹ́bájábà sálàfí kò lẹ́sẹ́ pẹ́pẹ́ títí wa náà ní akọ̀pẹ́ àwọn láì ṣẹ́kì ajábù wọn jẹ́ lánàá gbé inṣáàlá láàbásàtọ́ inṣáàlá àfáànà láti wọn ipò wọn gan ọlọ́run jẹ́ gbogbo nǹkan gan ní ìdọ́mọ̀sọ̀rọ̀ àbúzọ́tà rọ́sí tó wà náà àwọn tán ṣe járù wá tàdílù tó ní tíra fún tó ṣe ó ní gbà tó ń ṣe fàwákọ́ àfi nafsi ó fi sẹ́mí èmi pé anna hadha uquba pé ìyà ni pé èmi ronú pé mo fẹ́ kó mistake Sufyan Thawri jọ fa adrabtu an dhalik mo bá ní ṣe mọ́ èyàn máa look inward ni ṣẹ́ni táwọn bá ti mọ̀ ẹ́ bá ti mo gbé lẹ́yìn sí ara rẹ̀ ó balẹ̀ ó mọ̀ check every step tó bá ṣe mo ṣàlàyé fún yín o nísìn àwọn àfáà ní òkú wọn kọ́ kátọ̀ Malik kátọ̀ Sufyan Thawri ṣùgbọ́n àní àwọn aládìsí náà ni kò affect irun kò affect àwẹ̀ kò affect zaka kò affect kankan ṣùgbọ́n àwọn onímọ̀ mọ́ fi ń ṣèmọ̀ láàrin ara wọn ni àwọn Sufyan Thawri ìmáàmù ni àfáà àgbà ni wọ́n bá ṣe lóòótọ́ yóò lè hàn sẹ́lòmí kan pé àṣẹ Sufyan Thawri náà jẹ́ ṣe àmọ́ tí àbúzọ́ àkọ́kọ́ rónù mọ́ kọ́ rò pé Ọlọ́run fẹ́ fi kí ní ìyà ní o fàbọ̀rọ̀kù àndáàlì mi ò bá ṣe rẹ̀ ní sálàfò wà náà ilé ẹ jẹ́ kó ṣe pé gbogbo nǹkan tàbà ṣe ẹ jẹ́ ká máa look inward ká máa fi máa improve ara wa ká máa improve ara wa ká máa improve ara wa ṣẹgbọ́n kìí ṣe pé bẹ́ẹ̀ tẹ̀yìn bá ṣe mistake ẹ̀ ní correct àmọ́ kìí pé nísìn ẹwọ́n tẹ́lẹ̀ ìsìn tẹ́bá mọ́ táwọn èèyàn ṣe nísìn àwọn ìsáwọ̀ after kóhùn sáà gbọ́dọ̀ sọ̀rọ̀ yóò mọ wá nǹkan tí ó sọnù káàkiri pé ẹgbẹ́ ẹnìkan lè ti sọ̀rọ̀ ọdún mẹ́wàá tẹ́nìkẹ́kẹ́ ìrùmọ̀ kó sọ gan ẹnìkan sì mú yẹn pé wàláhì mo rọ́rọ̀ yìí ó dẹ́ pàtàkì gan sàlàyé rẹ̀ gan torí tí n bá ṣe gan sàlàfí yóò dàrú sàlàfí yóò ṣe dàrú ọ̀rọ̀ ọdún mẹ́wàá tó kéèké tí ìbá ikú ọ̀gán sọ àwọn èèyàn pé wọ́n sọ pé mo àti yóò kàn bá sí kọ̀rọ̀ kan náà ní òsàn pé nǹkan ti rọrùn nísìn pé máa ní àwọn ìyá gbọ́dọ̀ wá máa ń pa ọ̀rọ̀ yìí dáadáa torí pé bí iṣẹ́ ń lọ yìí nísìn ní ìbáṣe sàràfí ayé mẹ́kí ni àbí nígbà tó bá sọ nísìn yóò kàn sọmọ sọ̀tọ̀ náà ni Ọlọ́run bá kó fún wa ní àgbọ́yé ẹ̀sìn rẹ̀ dẹ́nì kejì tí fi kún tó má di kẹlé ìtàn ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ń dà mí nǹkan pọ̀ tí mo sọ wọ̀rọ̀ pẹ̀lú ògbó láti máa pàdé ń jọ mi ṣẹgbọ́n máa pàdé ní tèmi wà áfítà wọn ni pé ẹ jẹ́ ká ṣe ọpọlọ ara wa ẹ já sẹ́sìn ẹjá súnmọ́ Ọlọ́run ọba ẹjá kí Qur'an kámọ̀ túmọ̀ rẹ̀ ẹjá ká kọ́ hadith Ànábì sallallahu alaihi wasallam kámọ̀ túmọ̀ rẹ̀ kó ń kálukú tó wá wo kí ni nǹkan tó ń wá incline sínú nǹkan tó wọ́n bá ṣe ní halali ìwọ náà ṣe tó fi wúlò fúnra rẹ̀ tó fi wúlò fẹ́sìn rẹ̀ tó fi wúlò fún fámílì rẹ̀ nínú àwọn oní hadith ara nǹkan táwọn oní hadith tó máa ń ṣe náà pé gbogbo bẹ́ẹ̀ sí gbogbo wọn ni kí wà láwọn pọ̀ fún wọn pé láwájá fíkàn ní láwájá ẹ̀sẹ̀ fíkàn láwájá ṣe báyìí láwájá ẹ̀sẹ̀ gbogbo bẹ́ẹ̀ sí sọ́tọ̀ wọ́n sì máa ń jowó tán bá rí pé nìkan bá ń bẹ tó bá jẹ́ àgbààfà ìwọ wá fẹ́ jábọ́ torí wọ́n ti mọ̀ pé bá fi jábọ́ fẹ́ dààmú àwọn nù ni wọ́n máa ń jowó
kéèsì báyìí ṣe máa ń rò pé ẹni tó bá náà wọ́n lè defend èèyàn pa tó ní tó bá rí pé tẹ́ bá fi rẹ́ nìyẹn wó yóò wó mọ́ àwọn kódà kẹ́nìyàn ṣe ń tẹ́ni kó ṣe yóò nínú pa kí ló dé ẹ̀bùn ni o because wọ́n mọ implication rẹ̀ àwa ní ìsìnyàwó dá kankan mà ẹ̀kan sọ náà ni Abraham bin Mahdi rahimahullah àfáà ló jẹ́ sí Imam Ahmad bin Hanbal àgbà àfáà ní fáwọn tó bá mọ ẹni tí mo sọ nù wa wọ́n wá bí Imam Ahmad al-Athram ló ń bí Imam Ahmad ń parẹ̀ ó sà béèrè tó pọ̀ but kìí ṣe tí mo sọ nù wọ́n wá sọ fún Imam Ahmad sà sọ̀rọ̀ tó pọ̀ ń parẹ̀ wọ́n wá sọ fún Imam Ahmad wípé al-Athram ní sọ pé fadhukira li abi Abdullaah an insani wọ́n wá sọ fún Imam Ahmad nípa ẹnìkan pé ẹni ìyẹn o annahu yahki ani al-qadar wípé ó ń sọ pé Abraham bin Madina kó sí qadar tẹ́gbọ́ wọ́n sọ fún Imam Ahmad pé alábẹ́já sọ pé ó kó sí qadar sàwé kẹrù pé ó kó sí qadar Imam Ahmad ni wa yahillu lahu an yakula hadha ṣe irú ẹni tí sọ wá tọ́ fún kó sọ̀rọ̀ eléyìí huwa sami'a hadha minhu sọ gbọ́ lọ́dọ̀ rẹ̀ ẹmọ̀ pé nísìnyí àwọn fi pé wọ́n ti sọ pé ẹ̀hẹ́ ó ti ṣe ẹgbà torí pó ti mẹni tí Abraham bin Mahdi jẹ́ ó ní sọ gbọ́ lọ́dọ̀ rẹ̀ wọ́n ní gbogbo ó ní qala thumma qala yaji'u ila imamin min a'immatil muslimin yatakallamu fi ìmáàmù àgbà ní àwọn ìmọ̀ mùsùlùmí ó fẹ́ máa sọ̀rọ̀ ó fẹ́ já wa àwọn onígbà fún ìtumọ̀ ìpín wọn mọ implication rẹ̀ ẹmọ́ tó gbẹ̀wò fẹ́ kan mọ implication rẹ̀ ojú kan náà ni ojú kan làdá nílà wọn ṣe gbé wá ti rí ọya ṣẹ́ ti wá rí kìnnì kan ẹ ti wá wà nǹkan fún so ẹ̀yin ọmọ ìyá mi lẹ́nu díẹ̀ tàti bá sọ yìí láti part pẹ̀lú wa gbogbo nǹkan tá a bá endeavor láti achieve ìmọ̀ là ń wá ni owó là ń wá ni kódà ìwọ náà bọ́ pé recognition náà ló bá ń wá ẹgbọ́ ọ̀fẹ́ wà fẹ́mù ni sáà ti wà famous fún tó dá wà famous fún kí fún tó dá in táwọn ànábí ọlọ́run ọba béèrè ní pé kí ni wọ́n ni waj'alni lisana sidqin fil akhirin ọlọ́run jẹ́ kó sì báwọn èèyàn tó bá ma wá lẹ́yìn wa kán mọ́ yìn wá pẹ̀lú dáadáa ó wà wọn kan yà wọn pẹ̀lú dáadáa gbogbo tó bá wù téèyàn bá wá ń gbèsè ayé lẹ́yìn ìgbà téèyàn bá ti mọ̀ dájọ́ rẹ̀ tán nú ẹ̀sìn ẹ dákun o èèyàn rí ni o èèyàn ò rí ni o ìbẹ̀rù ọlọ́run kó sàmọ́ bọ́mọ́ yàn lọ́wọ́ nǹkan tó gbé dọ́dọ̀ ọlọ́run ìbẹ̀rù ọlọ́run kó mọ́ bọ́mọ́ yàn lọ́wọ́ Abdullaah bin Idris nínú àwọn àfáà àgbà ni Abu Ubayd sọ wípé òun wà lọ́dọ̀ rẹ̀ ó lọ mọ́ wá ń sọ fún àtàláhàfà àlàbádé ṣíyọ́ òun ma ń banújẹ́ pé òun sì wá bá lágbájá òun bá lágbájá òun rẹ̀ kọ̀kọ́ lọ́dọ̀ lágbájá lágbájá sì ti kú kóhun tó wá rí kíníkà àwọn nǹkan tó òun ò rí ṣe tí ó bá yẹ pé tí ó bá tó pé kò bá tó tọ̀hún dàáfà jù bóhun ṣe wà lọ Abdullaah bin Ubayd sọ pé ya Aba Ubayd mahma fataka min al-ilm gbogbo tó bá bọ́mọ ọlọ́wọ́ ń bí ìmà ẹ̀yìn ọ̀bá lágbájá fala yafutannaka al-amal gbogbo ọmọ tó bá ní má jẹ́ kí iṣẹ́ bọ́mọ́ ọlọ́wọ́ iṣẹ́ gangan ni mahma fataka min al-ilm fala yafutannaka al-amal kìí ṣe bó bá ṣe pọ̀ tó bọ́lọ́wọ́ bá ṣe gbà tó ní kìí ṣe bó bá ṣe wà accepted lọ́dọ̀ àwọn èèyàn tó bó bá ṣe wà accepted lọ́dọ̀ Ọlọ́run ni irú rẹ̀ náà the same ọ̀rọ̀ yìí náà ni Hamad bin Zayd sọ fún Abu Ubayd ó sọ fún pé nígbà tó ń dé Basra ó wù ń kó ń bá Hamad bin Zayd ó ní Abraham bin Mahdi sọ fún ó wù ń kó ń bá Hamad bin Zayd ó lóun dé Basra báyìí wọ́n Hamad bin Zayd ti kú àgbàfà ni ó lóun wọ́n sọ fún Abraham bin Mahdi tó jáfà pé wallahi òun sì wá dé Basra wọ́n lágbàlágbà ti kú Abraham bin Mahdi wá sọ pé máa subikta bihi gbogbo nǹkan tó bá wù kó má rí gbèsè ayé rẹ̀ ọbalágbájá fala tusbaqanna bi taqwallah wọ́n yẹ kípa yọ ọlọ́run bá bọ́mọ́ ọlọ́wọ́ èyí tó kókónù sọ́márì ẹ̀nu gbogbo nǹkan yóò kù ní ọlọ́ tọ̀kọ́lọ́run bá kó fún alágbóyé ẹsẹ̀ kó tún gbogbo wá ṣe sẹ́yìn ẹ̀wọ̀n ìyá mi ààrin tó pọ̀ sọ ẹ̀yìn nípa àwọn sálàfù wa báwo ni Islam wọn báwo ni wọ́n ṣe ṣayé wọn báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀sìn wọn dẹ̀ tí ó dẹ̀ mọ́ encourage wa láti ṣe mọ́
enough fún bá ṣe ń waste time lórí àwọn nǹkan tá ń gbọ́yé tó pàgbọ́yé rẹ̀ tẹ̀ kan ti clear akàntún lẹ́ máa yìn lójú ni kọ́lọ̀ bá kó fún alágbọ́yé ẹ dákùnkẹ́ mo sì sọ fún yín ẹ ní béèrè question ẹ yọ̀ǹda mi ẹ má bínú torí ọlọ́ ẹ gbọ́ àdìkó mo ti mọ àdẹ̀sfẹ́ padà náà lónìí ó tóbi lọ́kàn mi ẹ tó wà pé kì í dá lánàá ni mo fẹ́ pàfà pé láàárọ̀ mi pé ànílé mẹ́kẹ̀ mọ́ kọsímọ́tò tó yẹ ká gbé wá àti tún ṣe ó ní iṣù lánàá kò ṣùgbọ́n mo pé àǹtọ̀ kí n ṣe kọ́lọ́ọ̀bá kó gbà níjọsùn ọlọ́run bó dẹ̀ lò láti fi open ọkàn wa láti lè ṣe dáadáa mọ́ yóò lò wá láti fi contribute kótà wa sínú Islam ọlọ́run bó lo Islam láti fi pọ́n wa lé yóò lò àwa náà láti fi pọ́n láti gbé Islam ga subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة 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 الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة